adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí gẹ́gẹ́ bí mo ṣe sọ ìpolówó ọjà iléeṣẹ́ Rock TV Royal Venture iléeṣẹ́ tó ṣe pé gbogbo àwa tí a ní ẹbí ará ọ̀rẹ́ ní ìlú Nàìjíríà tí a fẹ́ fi oúnjẹ ránṣẹ́ sí aṣèdè láti ìpolówó ọjà Rock TV Royal Venture ni gbogbo wa tó bá ń bẹ ní ìlú London, America, Scotland, Germany, gbogbo Europe, níbikíbi tí ẹ bá wà tí ẹ fẹ́ ṣe charity fún àwọn èèyàn ní ìlú Nàìjíríà, bóyá ẹ ń ṣe birthday ni ẹ wá fẹ́ kí iléeṣẹ́ Rock TV Royal Venture kan bá yín dùn àwọn èèyàn nínú, mo ti sọ fún wa pé iléeṣẹ́ Rock TV Royal Venture kí a máa pè wọ́n lórí nọ́mbà wọn tí wọ́n ti fi sílẹ̀, àmọ́ kó tó di pé mo tún tẹ̀síwájú màá tún pe nọ́mbà yẹn ní ẹ̀ẹ̀kan sí 078 147 48757 078 147 48757. ẹ jẹ́ kí a máa pe iléeṣẹ́ Rock TV Royal Venture, wọ́n ti ṣetán láti ràn wá lọ́wọ́ láti dùn àwọn ẹbí àti ará nínú. gẹ́gẹ́ bí mo ṣe ń bá ètò yìí bọ̀ wípé ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ni ó ti ń lọ káàkiri àgbáyé nípa wípé Yorùbá fẹ́ pín, Yorùbá fẹ́ dá wà, kọ́lọ́múdọ́mú ìyá ẹ̀ pé kí Haúsá wà lọ́tọ̀, kí Ìgbò wà lọ́tọ̀, kí àwa Yorùbá náà ká wà lọ́tọ̀. a ti wá rí báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti wò báyìí pé Olúwa ò ṣeun, inú tiwa náà dùn. ó ní mo fi gbé ògbóǹtarìgì àwọn ọmọ ilẹ̀ Yorùbá wá tí wọ́n jẹ́ bàbá wa tí àwọn náà ti ń bẹ ní ìlú òyìnbó yìí, tí wọ́n dẹ̀ jẹ́ pé wọn ò jìnnà sílé nígbà kankan, tó ṣe pé gbogbo bó ṣe ń lọ náà ni wọ́n mọ̀ nípa ẹ̀. àlejò wa tí wọ́n bẹ ní iléeṣẹ́ wa lénìí, gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook Naija 101.1 FM, mo fẹ́ kí ẹ lọ sí orí Facebook yẹn báyìí, ẹ máa rí àlejò wa tí a nílé ní àwọn bàbá wa kábíyèsí My Prince Oshinusi tí wọ́n bẹ ní ìkàlẹ̀ ní iléeṣẹ́ Naija 101.1 FM. àwọn ní èmi àti wọn jọ máa tàkùrọ̀sọ lénìí, tá a máa jọ fọ̀rọ̀ wé ọ̀rọ̀ wò nípa wípé Yorùbá a fẹ́ pín, ṣé yóò ṣe wá láǹfààní, ṣé kò ní ṣe wá láǹfààní, kí lóhun tí àwọn àgbàlagbà rí tó fi rò báyìí wípé pínpín ilẹ̀ Yorùbá ó dáa, kí lóhun tí àwọn àgbààgbà rí tó fi ní pínpín ilẹ̀ Yorùbá yìí ó léwu. òun náà ni mo fẹ́ jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáyé, ayé ti lu jára wọn báyìí, ipe ká tẹ́tí wa tá a fi ń gbọ́rọ̀ àti ojú wa tí a fi ń wo ìran, ká wo ohun tó ń lọ, ká sì gbọ́ gbogbo àlàyé tí àwọn bàbá wa fẹ́ ṣe. kò ń ṣe àwọn nìkan ní àlejò tí wọ́n máa sọ̀rọ̀ nípa pínpín ilẹ̀ Yorùbá o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń bẹ ń kalẹ̀. ẹ̀yin náà tẹ́ bá wò báyìí pé èmi náà ní láti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá, pe nọ́mbà wa, ẹ pè sí wa, kàn sí yín. tó My Prince, ẹ kú déédéé wòyí o bàbá, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Naija 101.1 FM www.naijafm.com. a tún wà lórí tuning, tẹ́ ń gbọ́ wa fètèfètè. tó ẹ kú déédéé wòyí o My Prince Oshinusi. Salaam alaikum Anobi Jones. mo dúpẹ́ lọ́wọ́ ẹ àti Godfather fún àǹfààní tẹ́ fún mi láti wá jẹ́ àlejò yín lénìí. lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ọmọ Nàìjíríà rere o, àkújímì ni o, kọ́lọ́ máa ṣe ilé lásìkò àṣemọ́ fún gbogbo wa, àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. ọ̀rọ̀ Nàìjíríà tí gbogbo wa ní kò gbọ́dọ̀ bàjẹ́, nítorí pé à nílùú mi ju olúwa Nàìjíríà lọ. àwọn ọmọ Nàìjíríà náà la máa tún Nàìjíríà ṣe. ọmọ Chinese, ọmọ ìlú China àbí British, wọn ò lè lọ àtúlù wa ṣe. bọ́tà wọn máa tún ìlú wa ṣe, a gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀, ká sojú abẹ́lé kò. kò sẹ́ni tó gbọ́ tán o, kọ̀sán àwọn olóyìnbó máa ń sọ pé education is continuous. ojoojúmọ́ là ń kọ́ ẹ̀kọ́ tuntun. ní tèmi, inú mi dùn, ọmọ Yorùbá tọkàntọkàn ni mí, ọmọ Nàìjíríà rí ni mí. mo dey believe for the progress of all Nigerians all over the world. Hausa ni, Igbo ni, Yorùbá ni, kò sí ẹni tí
èmi ò bí tí mi kì í bá ṣe ṣe rí ọ̀rọ̀ Yorùbá tí Nàìjíríà bá tòrò lẹ́nìí ọwọ́ Yorùbá ló wà tó bá dẹ̀ kù díẹ̀ káàtó ọwọ́ Yorùbá ló wà wọ́n ti awuyewuye yẹn ti ń lọ bí ìgbà díẹ̀ sìn nígbà tó wọn tó wà ń bẹ̀ tó máa kóra wọn jọ lóòótọ́ wọn pè mí mi dá wọn lóhùn. kí nìdí. wọ́n ti wá tó àwọn bíi mẹ́ta different people tí wọ́n ti pè mí mi dá wọn lóhùn ògbóǹta sọ̀rọ̀sọ̀rọ̀ ní iléeṣẹ́ yìí wọ́n tún rọ sí mi tó bá mi sọ̀rọ̀ tó ń ṣe tí mo lè kọ̀rọ̀ sí lẹ́nu mo ní ó tì sí ìsọ ẹ pé unity Nàìjíríà ló jẹ mí lógún I cannot be part and parcel of it tí n bá wá bẹ́ẹ̀ bí ìgbà tí mo fẹ́ máa fà yín sẹ́yìn ni ṣùgbọ́n àṣẹ tí ń kọ́ kò sí fẹ́lẹ́dùmarè. bẹ́ẹ̀ni. Ọlọ́run á ń kọ́ àfòyíṣe tó bá dẹ̀ fún yín ṣe Yorùbá ni mí ẹ̀kú lè ní kí n má wọ̀ Ìjẹ̀bú-Òde ẹ̀dẹ̀ lè ní kí n má wọ̀ Èkó ẹ̀dẹ̀ lè ní kí n má wọ̀ Ìbàdàn ṣùgbọ́n Ọlọ́run kọ́ òun ló mọ dáadáa fún kálukú. Èmi ò bá ní kẹjẹ ká wo nǹkan tó òyìnbó máa ń pè ní the past the future because our Nigerians present tense nǹkan tó ṣẹlẹ̀ presently òun la máa ń wò. a kì í wo àtẹ̀yìnwá. àtẹ̀yìnwá a lè kí n wo kí ló fẹ́ ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. now kí ló lìdí sí pé àwa Yorùbá a fẹ́ dá dúró ẹni àwọn tó wà níjọba wọ́n marginalize wa nǹkan kan bẹ́ẹ̀ yẹn ẹ jọ ǹjẹ́ àwa Yorùbá ẹ bá rò ó pé ǹjẹ́ a ti ní Yorùbá head of state rí ǹjẹ́ a ti ní Yorùbá civilian president rí a ti ní. bẹ́ẹ̀ni a ti ní bíi méjì. a ti ní méjì a ní military. a ní Ṣónẹ́kàn. a ní Ṣónẹ́kàn a dẹ̀ tún ní bàbá wa Olúṣẹ́gun Àrẹ̀mọ Ọbásanjọ́ as military head of state and also civilian. as first second republic civilian president. ẹ jọ nígbà tó wà ń bẹ̀ kí ló ṣe fún Yorùbá ibi tẹ́ ẹ kẹ́tì wọ́n nìyẹn nígbà tára lé ti yín tó wà ń bẹ̀ tí wọn ò ṣe kankan fún yín tí wọ́n dẹ̀ ṣe sí ìlú míì kí ló ṣe tẹ́ ẹ̀ sọ pé fẹ́ pín yín gbà yẹn ìyẹn ló fẹ́ kẹ́ kárò because àwọn tó wà ń bẹ̀ sìn tí wọ́n ṣe nǹkan sí ìlú wọn tó bá padà sílé wọn bèèrè ọgbẹ́ kí ni wọ́n mú bọ̀ tá a bá bèèrè lọ́wọ́ wọn tí wàá tán bẹ̀rẹ̀ kí ni wọ́n mú bọ̀ wọn ò lè rí kankan sọ àti ní Yorùbá nọ́mbà 2 àìmọye ìgbà kí ló mú bọ̀ a ní kọ́rẹ́ǹtì Yorùbá ń sìn tẹ́ pé wọ́n bá díẹ̀ tó fi ṣàdélé gbogbo aláríhun tó ṣe. bẹ́ẹ̀ni bàbá Ọ̀ṣínbàjò. bàbá kékeré lèmi tẹ̀ máa ń pè Ọ̀ṣínbàjò. bẹ́ẹ̀ni. now ẹ jọ ṣẹ́rí tábà fẹ́ sọ pé nítorí ìgbà regional system of government the former Western region yes we started very well but what was the end product that led to the military to take over? Àwa Yorùbá yìí náà la bẹ̀rẹ̀ which nǹkan tó lead sí that was what led to Operation Well tiẹ̀ àwa yìí kéré ńgbà yẹn gbogbo wọn tó bá mọ̀ á mọ̀ nǹkan tí mo sọ yìí. torí Prince Operation Well tiẹ̀ tẹ́ sọ yìí lára àwọn ìṣòro tó dojúkọ odidi gbogbo ìlú Nàìjíríà ni o ohun tẹ́ ń sọ ń sìn ni pé àwa Yorùbá la dálẹ̀. yes Ìbàdàn ló ti bẹ̀rẹ̀. ẹ lè ṣàlàyé fún wa. máa ṣàlàyé. ẹ já gbọ́. ibi tó ti bẹ̀rẹ̀ ńgbà yẹn was dídálẹ̀ lára ọmọ Yorùbá tó dẹ̀ pé nǹkan tó dẹ̀ yìí ṣẹlẹ̀ dọ̀là ni bóyá tá a bá rúbọ yẹn o bóyá lè rí ṣe. káyé dára wa mọ́. káyé dára wa mọ́ that was between number 1 citizen and number 2 Yorùbá citizen kan yẹn kọ́lọ́ǹkọ́ kó dẹ̀lẹ̀ fún àwọn méjèèjì kọ́lọ́ǹ tẹ́ sáfẹ́ rẹ̀ tó pé wọ́n gbìyànjú wọ́n ṣe iṣẹ́ but lack of unity here and trust náà ló kọ́ sí
tó dẹ̀ jẹ́ pé ọmọ Yorùbá náà ni wọ́n. náà méjèèjì àwọn ni bàbá wa late Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti bàbá Samuel Ládòkè Akíntọ́lá Ààrẹ Ọ̀nà Kakanfò di ìlẹ́rì 13 kọ ṣé 15 ní Gani Adams. bẹ́ẹ̀ni. àwọn orí 13th. òyìnbó tán máa ń ní bàbá máa ń sọ bá ní they are all peculiar men. ọ̀tọ̀ tẹ́ni peculiar men ara àwọn tọ́jọ́ fa wàhálà nìyẹn Adélabú tí ọmọ ẹ̀ tó contest for governorship tí Mákindé defeat. yes so nígbà yẹn ni àwọn kìíní náà fi take over so gbogbo iṣẹ́ tí wọ́n ṣe sí western region gbà yẹn gbogbo ẹgbẹ́ sí when the time take over everything was going down the drain. ṣé pé ìgbà tí ìṣọ̀kan wà láàrin àwa Yorùbá western region and progress. in fact pace setters. mo rò yí pé òun náà ni àwọn èèyàn tí wọ́n ń wò yí pé kí Yorùbá pín ìyẹn la fẹ́ ṣe ń sìn. Anobi Jones the problem that Yorùbá ni pé we Yorùbás were starters not finishers. àwọn mi lè pè wọlé kan challenge mi. bẹ́ẹ̀ni ojú aago ṣí ojú òpó ṣí. understand. bẹ́ẹ̀ni ẹni tí ó bá fẹ́ pè wọlé ní iléeṣẹ́ Naija FM ẹ pè kẹ́yìn náà bá wa dá sí i mọ́ gbọ́. sharing little things tó yẹ pé ká settle láàrin ara wa. but sharing individual personal selfish interest yẹn tó circulate ní Nàìjíríà ó wà lára Yorùbá yìí and apart from that èmi ò ní gbọ́ ìwòsàn nígbà mo kàwé náà àwọn náà kàwé mo olówó olóyè ni mi olóyè ni wọn náà èmi dẹ̀ túnjọ tún bá tí wò tún jẹ ọmọọba ni mí ta ló bí wọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. ṣé pé kò lè kó nínú ilẹ̀ Yorùbá láéláé pé ọmọ ta ni ẹ́. yes example ní 4 days ago Fani Káyọ̀dé who are you, do you know who you are talking to kí ni ẹ̀ dẹ̀ common láàrin àwọn Yorùbá ta ni bàbá tó bí ẹ òun mi ni. ṣé pé kò possible kí àwa Yorùbá ká di same pé ká jọ wà bákan náà bí ilẹ̀ Saudi tán máa ń sọ wípé kúlù sáwàsáwà kò sólówó kò sólóṣì. bọ́tù tó máa ń yè mí lẹ́nu ni pé tá a bá fẹ́ kírun àwa Yorùbá a máa ń wà lẹ́gbàrá wa. bẹ́ẹ̀ni. táwọn ẹ̀ ti kírun tán ẹ̀ ti rí àwọn bọ́dìgà tán ti máa dé. àti kírun tán wọ́n tún ti sáré gáà Saudi. bẹ́ẹ̀ni. tó ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ lẹ̀ bàbá tó ẹ ti ṣàlàyé fún wa náà. àánú mi yóò jọ ǹjẹ́ wọ́n rò ó pé tá a bá ní ká pín what of intermarriages tó ti happen láàrin wa. ọmọ Yorùbá tó fáwúsá. àwa Yorùbá ta fáwúsá ta fẹ́ Ìgbò àwọn tó fẹ́ ọmọ wa ń kọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wọn kí ló fẹ́ ṣẹlẹ̀ sí àwọn ọmọ wọn tó ti bí. wọ́n á regulate wọn wọ́n á máa gba visa. kí ni future àwọn ọmọ yẹn ǹjẹ́ àrò débẹ̀ yẹn ìyẹn àkọ́kọ́. then ẹlẹ́ẹ̀kejì kí ni tí a fẹ́ dápẹ́ yìí tábàlà bẹ̀rẹ̀ struggle yẹn tó bá wà successful kọ́ ǹjẹ́ wọn ò ní marginalize wa mọ́. Why don't we go around and sit down and find a way to settle this issue? Why? Ṣé bọ́n Yorùbá lọ sí conference, ṣé bọ́n lọ sí confab? Ara àwọn tó lọ sí confab yìí náà ń pariwo Yorùbá nation. All of them, they were present at the confab. The Gani Adams, Odumakin and co. Baba Olufalaye. Not lead they led that delegation. Baba Olufalaye was the one that led the delegation. They all went to confab, collected fantastic money. Ngbà tó dé kí ló fi owó yẹn ṣe sí community wọn. ṣé pé wọ́n gba owó ní confab tí wọ́n lọ yìí. Yes, they all got fantastic money. Kí ló ṣe sí community wọn? Not everything the government. Then community service is very ẹ̀gbọ́n tó náà bá tẹ́ lábúlé ṣe kán síbẹ̀ fún wọn. Odindi ọba ló kọ́ iléèwé fúnra rẹ̀. bẹ́ẹ̀ni gbogbo aláwọ̀ la rí. gbogbo alárí èèyàn mẹ́rin lẹ́gbọ́n lẹ́yìn ìgbà yẹn wọ́n ló lówó ní onítàn láti ṣe. ẹ jọ tí ìjọ orúkọ bá yẹn lè parẹ́
kò lè parẹ́. àìmọye ọmọ tó máa ṣe oríire ń bẹ̀ yẹn. bẹ́ẹ̀ni. iléèwé tèmi lọ èèyàn ló dálẹ̀ adélótọ́lá college Ìjẹ̀bú-Òde dọ́là bàbá yẹn ti kú sí àdúgbò mélòó ẹ̀mẹ́yẹ professor tó ti produce èyí medical doctor èyí socialite èyí àwọn lawyers professionals ẹjọ community services is very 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 essential in every community wọ́n tọ́lọ̀ bá tó bá kẹ́ ṣe nǹkan sí locality ẹ kì í ṣe kó máa oppress kó máa suppress. ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ Prince ni pé gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ bàbá wa ní ìlú ọba àti nílé mo fẹ́ kí ẹ sọ fún àwọn èèyàn wa ìjẹ́ ó tiẹ̀ ti wáyé rí irú ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé ní odidi ìlú Nàìjíríà yìí wípé ẹ jẹ́ kí n sáré gba ìpè yìí ná. hello ẹni tó ń bẹ lójú òpó. hello sir ẹ káàsán. ẹ káàsán sà kí lorúkọ yín ibo lẹ ti ń pè sà. Adé lorúkọ mi láti ẹ̀sán mo tún pè pẹ́sẹ́pẹ́ ẹ̀sán mo wà mo tún pè pẹ́sẹ́pẹ́. ok sir so ẹ káàbọ̀ sí Naija FM. yes sir. Prince Osinosi wọ́n wà ń bí wọ́n ń jẹ́ ká understand wípé ó wà very difficult fún Yorùbá láti break away from Nigerians so ẹ jọ̀ọ́ kí ni opinion titi yín. nǹkan tí Prince sọ ni òun náà mo fẹ́ dá sí. ok mo ń gbọ́ yín sà. yes sir Sherry, we have to be sincere with ourselves. Nigeria ò ní problem. The only problem tá a kàn ní Nigeria is leadership problem. ok. tábàdẹ̀ ń sọ nípa Nigeria tí a ò bá ti sọ nípa Yorùbá role tí Yorùbá play Yorùbá as a nation tí a play that history is not complete. ọlọ́dẹ ìkẹwàá dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà gbogbo àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Yorùbá láì ní most of them ti wá. with due respect sir pẹ̀lú àwọn leaders wa ní present corporate leaders. ẹ sà Mr. Adé ẹ jọ̀ọ́ mo bá ní pé kẹ́ bá mi lo rédíò yín lọ́hùn yẹn so torí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn àtúngbọ́n bí ok sà mo gbọ́ yín sà. ok ṣẹ́rí àwọn leaders wa tán parọ́ pé Yorùbá nation Yorùbá nation Yorùbá nation to me event pass over it time pé ká ti lọ tá a ti achieve ẹ̀ kó ti lọ. so that means pé ẹ support Prince nìyẹn. 100% sir time June 12 that lè gbàǹgbà yẹn to me it's over. ọlọ́dẹ ẹ̀fọ́ wa ṣe ní Yorùbá side ọ̀rọ̀ tí mo ká mọ́ Prince lẹ́nu sir ni pé kí ni ọba ti ṣọjọ́ ṣe fún wa. ibẹ̀ mo ti wọlé mo kọ́ sọ́ọ̀mù lórí program lórí Facebook live. thank you sir. which is true I love Nigeria in 2007. ní 2007 yẹn Ọbásanjọ́ ti kúrò ní government mo lọ sí Sango Ọ̀tà lálẹ́ ọjọ́ yẹn kí n tó wá sí UK gbogbo àdúgbò yẹn ó wà darkness fáwọn bàbá yẹn nìkan nínú wà kí mò ń tọ́lá sọ pé the whole community will benefit lọ́dọ̀ lára ẹ̀. during that period lẹ́yìn Abẹ́òkúta expressway is federal road òjòrò bàbá mọ́tò bàbá ta sójú ọ̀nà wọn ò benefit lórí ẹ̀ àwọn aráàlú wọn olóhùn àbá wọn tì ní òjò. ṣé ẹ má ìka tọrọ wa ẹ má kọ tọrọ Professor Adébánjọ the president you have been Yorùbá nation I'm so sorry Baba is elite I've listened to him several times I love the man he's a brain but mi ó máa dùn mí pé ká máa bá wọn ní irú nǹkan báyẹn gbogbo àtàwọn àgbà yìí ẹ máa parẹ́ Yorùbá kéde kọ̀ọ̀kan tí many of us bá yọjú sí Nàìjíríà through my kind of say wọn. Reality what's on ground now as far as I'm concerned Hausa ti ń jẹ́ kó yà pé South ló kàn wọ́n ń jẹ́ kó yà pé 2020 South ló kàn àwọn ẹni ká padà sílé ká lọ ṣe dry board wa ká padà sí South sọ́dọ̀ ẹ̀ ń sọ yìí ó include South West South East but with the scheme of things politics is all about numbers. Yeah. With the scheme of things South and South East wọ́n scheme around out. We South West are an opportunity because out of 6 states I need 5 solid APC. Bẹ́ẹ̀ni. If we got the only one tó jẹ́ Ọ̀yọ́ state go ní National Assembly àwọn aṣèlú majority bẹ́ẹ̀
why that ṣe lè consolidate lórí yẹn. Yes. It's not a pity wípé àwọn leaders wa ní south west whether we like it or not I may not like the Abi Tinubu no make it kankan because this thing what's happening is politics. Yeah. It's politics. What is I may not like him but as far as I'm concerned politically he's our leader. Wọ́n ní gbàgbọ́ ga ẹ̀. Ẹ ṣé sà. Thank you Mr. Ade torí kí ẹlòmíì náà lè pè wọlé. Ó dẹ̀ dùn mí sá o. Ṣé ẹ má bínú sá ìjọ last point book ọ̀rẹ́sọ. Ṣé the life of àwọn bàbá Adébájọ kankan? Wọ́n parọ́ sí Odùmákin. I'm telling you, wọ́n kọ́ ẹ̀ Tinubu ni. It's politics. N ò ní gbọ̀ngàn tó ń fà sí. And whether we like it or not, 2023, that's what will happen. Lè achieve anything between because the issue of the division, ẹ jẹ́ ká wọ́n Scotland na kí wọ́n achieve sir. Nothing sir. That's it sir. God bless you sir. Ẹ ṣeun adúpẹ́ púpọ̀ lọ́wọ́ Mr. Ade tí wọ́n pè láti ẹ̀ta gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà tí ẹ̀ ń gbọ́ wa because we know you are listening to us all over the world so tẹ́ bá lọ sórí rédíò wa 101.1 FM ẹ̀ máa gbọ́ wa tẹ́ bá lọ sórí online www.nigeriafm.com ẹ̀ máa gbọ́ wa tẹ́ bá lọ sórí Facebook live ẹ̀ máa gbọ́ wa. Now Prince wà ní studio bí báyìí gẹ́gẹ́ bí a ti ń gbọ́ wípé lọ́tún lósì Yorùbá fẹ́ pín inú tèmi ti ẹ̀dùn pé àti Yorùbá bá pín o mo wá pe àwọn àgbàlagbà so láti pé kí gbogbo wa náà ká gbọ́rọ̀ lẹ́nu àwọn àgbàlagbà àwa ò sí nínú pátì kankan but we are Nigerians tí Nàìjíríà bá dáa fún gbogbo wa ni so my Prince ibi tẹ́ bá dé òun ni wípé kí ni àwọn Yorùbá leaders wá ṣe fún wa nígbà tí wọ́n wà in power bẹ́ẹ̀ni Anobi Jones bẹ́ẹ̀ni Mr. Ade mo kí wọn. lókè tó kí Mr. Ade nìkan táwọn tẹ máa kí pọ̀ gan Tolú Aláyélúwà wọ́n ní wípé God bless you pé àwọn kì í another sister Bọ́lá Àyìndé wọ́n ní Prince you are making sense another Mr. Samsidin wọ́n ní Prince thank you it is right time we put sense to our people that Yorùbá cannot break up message yìí pọ̀ gan but ẹ jẹ́ kí n gbé aago tó wọlé hello ẹni tó wà ní ojú ọ̀la Naija 101.1 FM kí lorúkọ yín ibo lẹ ti ń pè. Hello sir o. Hello you are welcome to Naija FM sir. Ọlá lorúkọ mi o láti North London. You are welcome sir. Kí ni opinion titi yín ṣe ẹ̀yin believe pé tí Nàìjíríà bá pín a máa wà okay kí ni àwọn point àbí pé a ní ìdí ẹ̀ mo fẹ́ gbọ́ yín o. Ẹ ṣeun adúpẹ́ sà ṣe rí fún ètò tí ẹ gbé kalẹ̀ yìí. Bẹ́ẹ̀ni. Ṣé rí nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé wọ́n ní àwọn bàbá wa wọ́n ń pàwọ́ pé àmúkùn ẹ̀rù ẹ̀wọ́ wọ́n ní òkèlè ń wò ẹ̀wò sálẹ̀. Good. Okay. Ẹ jẹ́ nígbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ fín ta làwọn tó fẹ́ jẹ leader gan-an nígbà tí wọ́n ti ń bára wọn jà ń sìn. Why tí a fi lè pé àti ẹ̀dọ̀ àti òróró inú wa kí a jókòó kí 2023 tó ń bọ̀ yìí o kí nìkan tí àwa gan fẹ́ gbé kalẹ̀ Yorùbá ò lè pín tí a bá pín ṣe bẹ́ẹ̀ rí àwọn kan tó ṣẹlẹ̀ sí àwọn Ìgbò ẹ rí pé àwọn fúnra wọn marginalize ara wọn wọn ní Haúsá because ẹ wò ṣe rí àwa Yorùbá àwa gan àmọ́ yìí ara wa bá ṣe rí bí Yorùbá ṣe wà without us Hausa gan ò lè live without us. Yes. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn Igbo gan ò lè live without us. Yes, we So blame them. àwa gan fúnra wa ní àmọ́ yìí ara wa. Kí ni tó dẹ̀ fà ni pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn bàbá sọ lẹ́ẹ̀kan àwọn Prince ni pé mo lówó ìwọ náà lówó o ṣe kí ni jù mí lọ àbí wọn bí àtàtàn dẹ̀ máa ń dá lọ́nà bí wọ́n lọ́dọ̀ ìsìn lẹ́vùlà gbogbo sẹ́rí ìgbéraga yẹn ló ń pa wá lọ àìbọ̀wọ̀ fún ara wa pé lágbájá báyìí wọ́n ní kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ ká kóra wa jọ anáàrin kò ejò níjẹ àwọn ọmọ ejò níyà so bí Yorùbá bá wọn làwọn fẹ́ pín wọ́n bá pín wọ́n á jẹ yóò yà wọ́n á jẹ bóto nítorí pé àwọn owó ganan fẹ́ líìdí ẹ̀ nígbà yẹn pé àìtí ìpín wọn ti ń bára wọn jà wọn àti ìgbọ́ síra wọn lẹ́nu nítorí ìjẹkújẹ àwọn tá a máa sọ pé good morning tẹ́bí wá sọ pé good morning kí ẹ tó
wọ́n ti sọ good afternoon lẹ́yìn yín tó wọ́n trust ara wa ẹ wo bàbá tó wà bẹ́ẹ̀ ṣe vice president ok bàbá yẹn bí ọ̀rọ̀ tí prince sọ nígbà tí Buhari ní tí wọ́n sì kì í gbà yẹn ṣùgbọ́n ní ṣe bí fún bí 100 days bàbá yẹn fi tán deputize fún wọn tán hold forth ṣé àárí nǹkan tí wọ́n àṣìfù ni iṣẹ́ kò yẹ ká support bàbá yẹn ṣe bí wọ́n tún bára ẹgbẹ́ òun náà ti gbá onígbò náà ṣe ẹwà wo bó ṣe ń gbá bàbá yẹn wọ́n gbá wọn sókè gbá wọn sósì ó gba owó kan bí ó gba owó kan lọ́rùn tẹ́bọ́ wo àwọn tó wà nídìí tán dáná burúkú yìí náà àwọn Yorùbá lè máa bá díẹ̀ nítorí wọn expect pé máa yẹn lè ó lè ṣe iṣẹ́ tó ń ṣe yẹn ìlara tó máa ń bẹ̀ yẹn so kébì náà fún ẹlòmíì láyè bí Yorùbá láwọn bá fún pé káàdì ẹ̀dígbò àwọn tó ń parí àwọn fẹ́ pín ẹ bá wò wọn dáadáa ìdajì wọn ìlú òyìnbó bíbí náà wà o wọn sí Nàìjíríà ń bẹ o náà fẹnu jẹun sọ́bẹ̀ o. so ẹ ṣeun Mr. Ọlá, God bless you, kẹ máa bá wa ká lọ lágbára Ọlọ́run a máa gbé àwọn ọ̀jọ̀gbọ́n oríṣiríṣi wá táwọn máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Thank you very much sir. So kẹ́ tó lọ síwájú ẹ jẹ́ kí n sáré kí àwọn èèyàn wa Tolú Aláyélúwà wọ́n ní spot on point ìgbéraga yìí náà ní pé ìgbéraga ó ti bà ayé àwọn Yorùbá jẹ́. Team Odukoya, I am more than 100% in support of both Prince and the guest speaker and this speaker. What did our former Yoruba leader do for Yoruba leaders? Niyi Ogundipe, Yoruba nation has come to stay. And I will be very happy to hear from you, Niyi Ogundipe, tí ẹ bá lè pè kẹ́ pè wọlé, because this is an open ground for everybody like me. I'm in support of kí Yorùbá pín. Àmọ́ Prince sọ pé Yorùbá ò lè pín. So if you are in support of kí Yorùbá pín, ẹ̀yin náà join me láti wípé káwa náà proof point wa, because if you can see àwọn tí wọ́n ní Yorùbá tí wọ́n bá pín ìyà máa jẹ wá, wọ́n ti pọ̀ jù wá lọ báyìí. So my Prince, mò ń gbọ́ ọ̀rọ̀ tí ẹ̀ tẹ̀síwájú. Kí tó go on further, I'm not challenging man tó ní it has come to stay here. Bẹ́ẹ̀ni Mr. Niyi Ogundipe. Yes, after the program màá gba nọ́mbà àwọn àpè wọn, we fix a date, àdàbí debate láàrin ìmọ̀ àti wọn. Definitely. Because èmi tí mo ń sọ̀rọ̀ mo ti rí oríṣiríṣi ní ìlú yìí regarding when it comes to Yoruba communities. Ṣé ẹ lè ṣàlàyé díẹ̀ fún wa? A lot. Ó yá. Ṣẹ́rí kí ká tó go further. Bẹ́ẹ̀ni. Ṣé understand yẹn sìn? Now àwọn tó pera wọn ní Yorùbá tọ́nà fẹ́ jẹ́ Yorùbá nation yìí. Bẹ́ẹ̀ni. Now àwọn mẹ́fà náà tó jọ bẹ̀rẹ̀ tó wà ní National Working Committee, àwọn mẹ́fà náà ti dá dúró nù wọn o. Nínú àwọn tá à ń tẹ̀lé pé. tí wọ́n fẹ́ pín yìí ni o, àwọn mẹ́fà ògbóǹta mẹ́fà ni Professor Banji Akintoye ló remove ló dẹ̀ ní pé àwọn mẹ́fà yẹn kọ́ hand over gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn. Kí ni àwọn mẹ́fà yẹn ti ya sáré ṣe ní ìtì nísìnyí wọn ò tí ì ṣe election fún executive post níyàwó. Okay. Wọn ò tí ì bẹ̀rẹ̀ nìyẹn o, dáàmì ìpèjà tí wà láàrin àwọn mẹ́fà ògbóǹta mẹ́fà kì í ṣe ẹyọkan o. Mélòó ni gbogbo tó kóra ọjọ́ tó ti yọ àwọn mẹ́fà 1 2 3 4 5 6, and when you look at these 6 àwọn ògbóǹta mẹ́fà tọ́jọ́ bẹ̀rẹ̀ Professor àwọn tó mẹ́fà tó remove Chief Tọ́lá Adéníyì tó wà nù wọn o, Anthony Killer is a professor ó wà nù wọn o, ṣe pé professor pọ̀ mẹ́sìn kí ni wọ́n ká Yorùbá èmi professor of attorney clinical energy àwọn ìgbéni ká tàn sọ nìyẹn o. Amos Akingba, Ṣọlágbadé Pópóọlá, ṣàdọ́sàn nísìn ìjà tí internet ṣe mọ̀ pé internet kì í nísìn àwọn ilé ìlànà ọkùnrin àwọn jọ pé òkè ẹ máa ṣe ti yín àwọn náà máa ṣe tiwa. And when you look at it, gbogbo wọn tó ti ń jẹ president ìlú wa Yorùbá ló ń gbé wọn débẹ̀ náà. Nígbà tí Buhari fẹ́ make his speech ẹ̀, the first person ó lóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, the next person ó lóun dúpẹ́ lọ́wọ́ Ahmed Aṣíwájú Tinubu, because Tinubu ló gbé débẹ̀. Ọbásanjọ́ kan tó jẹ́ Yorùbá, àwọn Yorùbá gan mọ oríyàn tó jẹ́, but at the same time wọ́n yìí ti lẹ́yìn ó lóun wá Sanjọ́ ni tí ó Sanjọ́. So Igbo, Hausa, àwa Yorùbá yìí ló ń lò against ara wa láti lè achieve nǹkan tó fẹ́. So who are the leaders to lead us? Ṣé Gani Adams ló fẹ́ lead ni? Ààrẹ náà kankan fò tó ṣe kankan sí locality ẹ̀, but ó lè ná millions fún Wàsíù
kó dẹ̀ lọ́wọ́ nǹkan tí Wàsíù ń ṣe sí Ìjẹ̀bú Òde ń sìn ilé ló tún fẹ́ kọ́ ó ní bread bakery ó ní àwọn èèyàn tó gbà síbẹ̀ àwọn ọmọ Ìjẹ̀bú Òde ni nígbà tí during COVID-19 yìí àwọn Yorùbá leaders gbogbo tó kọ́ra jọ mélòó ni wọn ló pín ló ṣe ní palliatives Wàsíù ṣe náà mélòó ni wọn. So the problem of the Yorubas, our Yoruba ni, and these are Yoruba leaders. For example, màá sọ nǹkan fún ẹ ní ìlú yìí. Bẹ́ẹ̀ni. àti pẹ́ẹ́lú ìdí ẹ̀. ṣe ní ìgbà kan every summer kò sí ìlú kan tí ò ní association lu yìí. Gbogbo àwọn Yorùbá yìí ló ní Ìbàdàn, Ìjẹ̀bú, Abẹ́òkúta, wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà màá fi kan ṣe example fún ẹ. A ní ẹgbẹ́ kan Ìjẹ̀bú People Association náà pè which I was once their vice president. Ìjẹ̀bú People's Association. Òun lẹ kọ́kọ́ dá sílẹ̀. Ó wà òun la kọ́ dá sílẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí I was a foundation member and there are people up there tó yìí wá ń lu yìí tẹ́ pé wọ́n ṣiṣẹ́ takuntakun wọ́n lè máa gbọ́ mi ara wọn ní Gbẹ́ngà Odóyìngbó tó bá ní pé kí Ọlọ́run sọ̀rọ̀ lẹ́sàn-án rí it should be one but òun náà ń sìn when you call him on anything community kini and you my prince ẹjọ ẹgbẹ̀rí mi ẹgbàgbé mi cause ohun tó yẹ rí wọ́n ní ohun tó má gbàlagbà tó fi ń làágùn ó ń sunkún sínú ni now ok ẹgbẹ́ Ìjẹ̀bú yìí wà nígbà tá a máa lọ́ọ̀nchẹ̀ gbogbo ló mọ̀ a ṣe Wàsíù play fún wa Sàláwà play fún wa gbogbo olórin ńláńlá lọ́wọ́ nígbà tá a wà we are one body everything was moving on successfully àdéhùn nǹkan díẹ̀ the next thing tá a máa rí àwọn Ìkòròdú kúrò nínú yín wọ́n kúrò ní wa kí ló dé wọ́n ní Lagos state làwọn wọ́n á bèrè pé ṣé èdè Ègùn lẹ́ ń sọ ní Lagos state ni àbí kíní ok wọ́n kúrò mélòó ní Ìkòròdú nígbà tí Ìkòròdú kúrò wọ́n tún pín sí méjì Ìkòròdú nìyẹn o ìgbà tí Ìkòròdú kúrò Ìkòròdú fúnra rẹ̀ tó kúrò wọ́n tún pín sí méjì o àwọn kan láwọn ọ̀gá àwọn kan láwọn divisional ok Àyìnbá lọ now àwọn Rẹ́mọ kúrò àwọn Rẹ́mọ náà kì í ṣe Ìjẹ̀bú mọ́ ni àwọn yẹn náà kúrò gbogbo wọn náà fẹ́ jẹ president gbogbo wọn náà fẹ́ jẹ treasurer gbogbo wọn náà fẹ́ jẹ kínní ọkúrò Ìkòròdú kúrò Rẹ́mọ kúrò àwọn tó ń lead yẹn náà ló ń jẹ president wọn nígbà tí Rẹ́mọ kúrò Rẹ́mọ pín sọ́nà márùn kọ́ ni àwọn dárúkọ nígbà tí Rẹ́mọ kúrò Rẹ́mọ nìyẹn bọ́dì kan àwọn kan yọra wọn ọláwọn Ìṣàgámù àwọn kan yọra wọn ọláwọn Ọ̀kẹ́nẹ́ àwọn kan yọra wọn láwọn Òdògbólú àwọn kan yọra wọn láwọn Pẹ̀lú àwọn kan yọra wọn láwọn Akẹ̀sán márùn mélòó gbogbo àìdó síbẹ̀ ńgbà tó yá Àyìnbá lọ làwọn kan wá kúrò láàrin wa àwọn ẹlọ́dá Ìkòtó lẹ̀ Ìkòtó tá à ń wí yìí kò tó gbogbo ìlú Ìkòtó tá à ń wí yìí o ànábì yóò tó bá pa rìkà ẹ mọ́tò kùnbọ̀ kò tó gbogbo rìkà àti kùnbọ̀ àwọn náà tún kò nínú iye population rìkà àti tó rìkà àti ní Nàìjíríà ó ju ti àwọn Ìkòtó ìkúrò àdéhùn bẹ́ẹ̀ bá ń ṣe lọ ó bá rẹ̀ díjọ́ kan ẹ̀yin ọmọ Ìjẹ̀bú Òde ẹ̀dẹ̀ máa sọ pé Ìjẹ̀bú Òde ṣẹ́yìn lẹ́gbẹ́ ni challenge lè bẹ́ẹ̀ mi náà ṣe kó iṣẹ́ announce ni ẹ o. Ìjẹ̀bú Òde àwa náà fẹ́ dá dúró nígbà tá Ìjẹ̀bú Òde ẹ ti kúrò nígbà àdàkọ̀ ń bẹ̀ ṣé o understand yìí sìn dọ́là ẹgbẹ́ Ìjẹ̀bú Òde yẹn yìí mú. gbogbo àwọn ẹgbẹ́ tó kù. Ṣàgámù yìí wà Ìkòròdú náà wà ń gbà kan mi ì tẹ̀ gbọ́n pa Akẹ́nẹ́ mọ́ mi ì gbọ́n pa Akẹ̀sán. now ọwọ́ àti wọn sọ pé ṣe òkè ká tó bẹ̀rẹ̀
kí gbogbo wa tún kí gbogbo Ìjẹ̀bú yẹn tún papọ̀. mo yà ṣé wọ́n ti ń gbé ìgbésẹ̀ yẹn sìn. wọ́n ti ń gbé ìgbésẹ̀ yẹn tó wà bá. àwa new generation làwa. wọ́n á sọ fún ọ pé ṣẹ́rí àwa ti dàgbà alágbára yẹn mọ́ ẹ̀kọ́ wọn kéékèèké tó wà lánàá wa àwa máa tì í lẹ́yìn sample ìlú kan nìyẹn o. now ibi tí lack of unity ibi tí greed individual personal selfish interest tó ti pa wá Yorùbá nìyẹn. now ẹ jẹ́ kára wọn mú lọ now ẹ tẹ̀ la fẹ́ pín níbo ní capital. ṣé pé ibo la máa fi ṣe capital. Because mo wo yẹn there's another problem wọ́n lè sọ pé Ìbàdàn ní capital àwọn kan ní Ilé Ifẹ̀ gbogbo wa ti wá problem there is problem ahead àwọn people tó kóra wọn jọ yìí these are the people tó fi Yorùbá sí mẹ́ẹ̀sì tàwa yìí people like Chief Abiola Ogundokun people like Gani Adams Odumakin. Kí ni àwọn bàbá wa tẹ dárúkọ bàbá Ògúndòkun àwọn ọdún. These are the people these are the people tó pa Abiola gbogbo wọn náà da Abiola gbogbo wọn náà lọ ń gbowó lọ́wọ́ Abacha ara àwọn tó pa June 12 nìyẹn even Ọbásanjọ́ is among those pa June 12 Babangida ń sọ orí tóun bá dárúkọ olóhùn yìí máa dárúkọ kóun tó kú bọ̀ mo fẹ́ kó dárúkọ yẹn kó tó kú. That was a statement tó yẹ Ọbásanjọ́ sọ náà ó ní tí ọba kan ò bá kú ọba mi ò lè jẹ́. Now the same thing now look at Ṣóyẹ́kàn ṣé ó yẹ kí Ṣóyẹ́kàn gbà and these are the people tó pé gbogbo wọn jọ wọ níkà ní Baptist Boys High School Abẹ́òkúta ni. So ibi tí problem Yorùbá sí nìyẹn níbo ló máa jẹ́ capital wọn ní Ìbàdàn ibẹ̀ ní pẹ́sẹ̀tà ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ Ifẹ̀ á ní ibẹ̀ làwọn ibẹ̀ lẹ́yìn Yorùbá ti wá Aláàfin á ní Ọ̀yọ́ wọn ní Ọ̀yọ́ ní is the old capital of Ọ̀yọ́ kingdom Ìjẹ̀bú á ní ìlú àwa la jáde jù. Lagos state la máa fi ṣe capital. mi mọ̀rọ̀ bọ̀ àwọn bẹ̀rẹ̀ pé mélòó lè kó gba ọlọ́dẹ kò sílẹ̀ dẹ̀nà Abẹ́òkúta bẹ̀rẹ̀ pẹ́ wà ìbẹ̀rẹ̀ civilization ti bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ capital wà so ṣẹ́rí all this àwọn bàbá yìí wọ́n ti rí what they are after ni pé orúkọ wọn tó ti dent tó ti bàjẹ́ nọ́tà àti repair àtúbọ̀tán dẹ̀ ni. pé àwọn ti ṣe mistake ní. yes so mistake tó ṣe kì í ṣe pé ká break ló kù. Kí ni wàá yẹ ká ṣe báyìí. What we have to do now ni pé okay 2023 àwọn Hausa ti gan ti ń sọ pé South ló kàn now let us sit down collectively ní tèmi ẹ jẹ́ ká ti Ọ̀ṣínbàjò lẹ́yìn ó ti lé experience rí now okay Tinubu ṣẹ́rí ọ́n ní Ilé-Sanmí kọ́ ó dùjọ́ yìí lọ Tinubu had already produced a lot of superstars ara wọn Ọ̀ṣínbàjò she understand yìí sè gbogbo nǹkan wọn lọ́wọ́ ló wà how will it be Tinubu ti òun náà ló make Buhari as a president she understand nǹkan tó wà. what of ti Tinubu bá kó wa jẹ president kó dẹ̀ fi Ọ̀ṣínbàjò jẹ minister of justice torí ibi tá a mọ̀ wọ́n sí gangan ni ẹ pé. ibi tá a mọ̀ wọ́n sí yẹn èyí ò lè jẹ́ vice president kó wa jẹ minister of justice. ó kéré sí. ó kéré sí in tèmi Tinubu should have kó wà bó ṣe wà bàbá ìsàlẹ̀ kó dẹ̀ ramada right because ẹ má jẹ́ tán yín tí wọ́n bá gbé tí Yorùbá bá gbé Ọ̀ṣínbàjò lẹ̀ pẹ̀lú Tinubu tí election yẹn bá lọ straight tó o sì pé rigging àbí owó àmì people will proud of him because he did it people have seen what this man did but the problem is we have somebody as a vice president okay Ahmed ìwọ ló mú ọmọdé lè sọ̀rọ̀ ìwọ lè ṣe dáadáa wáyé tó ṣe jẹ́ ká ti ẹ̀jókòó kó má dàrẹ́ ẹ̀tẹ̀ ìwọ náà ni president náà nísìn Ahmed Nìkọ́lá ìmọ̀ bóyá máa jáde Yorùbá o wọ́n ní Fáyẹmí náà fẹ́ bọ̀ ọ̀gá ẹ̀ contest o àwọn dẹ̀ sọ pé o àwọn kan ti pariwo sí pé bẹ́ẹ̀ ṣe pa Abíọ́lá àtàwọ́lọ́wọ́ òun náà lè fẹ́ ṣe fún Tinubu yìí
So this is lack of trust and lack of unity. torí tá a bá wo leader tá a ṣì ní báyìí náà sí Bọ́lá Ahmed Tinubu That is the only leader tí Yorùbá ní. And this is the somebody who is not supporting Yoruba nation because kò sẹ́ni tó ní time láti waste. This man knew this thing cannot possible. Wọ́n dẹ̀ ti attack already. Pé ẹ má pe Tinubu sí o, ó fẹ́ jẹ president Nàìjíríà ni o, ó fẹ́ ṣe kíní kan ni. Bí Tinubu bá pè wọ́n lọ́la ń sìn tó gba Ghana must go, gbogbo ọmọ adákẹ́ ni. Tó bá pè wọ́n sí Abuja ń sìn, ọ̀rọ̀ máa change ni. Gbogbo tí wọ́n gbà lọ́wọ́ Jonathan, wọ́n ti lọ tán. The problem is that Nigeria is the only country in the whole world. Tẹ́pẹ́ tán òṣèlú wa ti kúrò mbẹ́, wọn ò ní profession mi, wọn ò ní kankan mi tó fẹ́ lọ. Tí Ọ̀ṣínbàjò bá kúrò as vice president, àgbà Chambers ẹ̀ lọ náà. But ẹ sọ fún mi, that's why most of them want to hang on to power. Ẹ wo Obama, njẹ́ tó ti kúrò ẹgbẹ́ kó dáhùn. Ó ti gba Chambers ẹ̀ lọ. Ó ti rán ní lọ́ fún mi, but àwọn ti wá, they have no, wọn níṣẹ́ yìí, ju kọ́ ṣe máa kọ́ máa owó òṣèlú ni. Wọ́n fẹ́ fi Yorùbá nation yìí ní tèmi, wọ́n fẹ́ fi make owó. Particularly àwọn tó wà nù yìí, ó yà mí lẹ́nu, with all the exposure sọ́rí nù yìí. Bí ìlú ìṣe wà yìí, tó bá rí nǹkan tó máa favour wọn, ó máa parapọ̀ ní, wọ́n á ní kí ni Great Britain. Ọmọ pé tọ́wọ́n bá ṣe collectively ọmọ lose. They come together as Great Britain. Yes, tábà tẹ̀ fẹ́ pín ààrẹ fira wé Yugoslavia or USSR kọ̀kọ́ bẹ́ẹ̀. Those are well developed countries. Nígbà tó máa pín, they did it. Kì í ṣe by force. Ìlú wọn ti wà developed. Okay, bye. They all gbogbo náà ní resources. Gbogbo náà ní nǹkan tí wọ́n ti. Ẹ jẹ́ kí n gba kọ́ọ̀lù yìí wọlé. Ẹ ṣé. Hello, ẹni tí ó wà lójú òpó. Ànàbí Jones ẹ káàsán o. Ẹ káàsán bàbá o, God bless you sir. Kí lorúkọ yín bọ́lẹ̀ tí ń pè sà? Ẹ kú ètò níyì náà ló pé o láti New Cross. Ẹ ṣeun láti New Cross. Ó wà tó jọ́ mẹ́ta bàbá. Àlàáfíà ni. God bless you. So à ń gbọ́ yín o. Èmi náà ní pé kémi náà fi ọmọ náà. Ẹ gbọ́ kí ló dé tí Nàìjíríà, kí ló táwa Yorùbá tá a lè kúrò lára Nàìjíríà ká tiẹ̀ dá wà ká tiẹ̀ dá mú ìyá wa gbé kí Yorùbá dá dúró. Mo ń gbọ́ yín. Èmi ni mo kọ́ síbẹ̀ yìí pé Yorùbá nation has come to stay. Oh, yóò dá fún yín bàbá. Ká dá fún yín. Mo ń gbọ́ yín bàbá, ẹ gbóhùn sókè. Yà ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ó pọ̀. Ẹ fún wa ní ìdíjàre. Ẹ bá wo Nàìjíríà dáadáa, ẹ máa rí wípé foundation wa orí ìrọ̀lúná build ẹ̀ láti day one. So up till now, ó ní ó fi jẹ́ kí ọkọ̀ ojú omi wa kó stable lórí omi. Tábà dẹ́ pín kò sí gbà tí ọkọ̀ ojú omi yẹn ò ní dá sómi. Dividing Nigeria is for peace of people in Nigeria. A lè má fẹ́ agree lẹ́ni, but nǹkan tó padà máa ṣẹlẹ̀ lọ́la ni nítorí pé àwa takò àwa jókòó síbẹ̀ àìṣẹ́yọkọ̀ náà àdẹ̀wà compatible. Ìlú táwa yìí Ànàbí Joseph bá wò dáadáa. Tó bá jẹ́ ti lọ sáwọn Wales àti Scotland, ẹ máa rí àwọn ìyàtọ̀ kọ̀ọ̀kan nípa ètò ìṣèjọba ìlú wọn despite pé wọ́n pè wọ́n ní United Kingdom. Wọ́n ní àwọn oore ọ̀fẹ́ láwọn ilẹ̀ wọn lórí gbogbo nǹkan tó jẹ́ ti wọn tó wà ní. Tí wọ́n mójútó fúnra wọn. Tó èmi fúnra mi mo dé Wales mo dé rí. Àwọn yẹn gbogbo nǹkan wọn á kọ́ ní English wọn á tún kọ́ lédè wọn. Wọ́n ní parliament, wọ́n ní gbogbo ẹ̀ everything control by them tó fi dé gbogbo àwọn iṣẹ́ wọn tó wà lọ́hùn. Ṣé rí àwọn Haúsá Fúlàní àjẹ́ndà wọn yàtọ̀ sí ti wá. Ṣé rí ká máa sọ yípe ẹnu wa òkò yẹn àwa tá à ń sọ ibo la wà sí. Yorùbá ti kọjá gbogbo stage wí pé à ń dìtẹ̀ à nífẹ̀ẹ́ à nídìí gbogbo orú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Kò sọ orílẹ̀-èdè kan láyé tí gbogbo wọn nímọ̀ kan. So bá a ṣe máa wà unite láti lè dá dúró fún orílẹ̀-èdè Yorùbá lẹ́yìn wọ́ọ̀la òun ló yẹ kí gbogbo àjọ work towards together. Àwọn kan wọ́n ti kóra wọn jọ wọ́n ń túká wọ́n ń ṣe gbá kò sí nǹkan kan tí yẹn fẹ́ ṣe fún wa. Irú àwọn yẹn ò lè má fi out of 12 disciples of Jesus they are say Judas. Báyìí ṣe máa wà tó fi máa parẹ́ nìyẹn. Ìyẹn ò ní pé ká stop ká má tẹ̀síwájú. Ìyẹn ò nídìí pé bóyá ká mísì dream wa. Tẹ́ bá gbọ́ nǹkan tó sì ń ṣẹlẹ̀ nípa báwọn ará bí ìbọn ṣe ń wọlé wá
tán wọlé sí wa lára láàárọ̀ lọ́sàn-án lálẹ́ gbogbo ẹ̀ náà ń sọ. ìyẹn àwọn Fúlàní. wọn Fúlàní. ẹ jọ mo fi owó àtọwọ́ dín lẹ́nu ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín. ẹ máa béèrè question ní sùúrù ẹ máa sọ̀rọ̀ yín lọ wọ́n sì máa béèrè question ti tiwọn mò ń gbọ́ yín. ẹ bá bó ṣe ń pa àwọn èèyàn káàkiri ní Nàìjíríà yẹn kí ni president wa ṣe that man is no longer in charge so gbogbo bá a ṣe ń wò wípé a lè dàdó yẹn bí ẹni pé a ṣe tán gbogbo àwọn language yẹn bí ẹni tí ò bí ẹni wípé ojú nǹkan kan ló ń dá wà láàmú torí pé àmọ́ bá a ṣe tó àdèmágbára àti potential tọ́lọ́run fi create wa ni tẹ́ bá ní fún àpẹẹrẹ irú èmi sí I was born and grew up in Ìbàdàn ẹ lọ wo gbogbo àwọn iṣẹ́ Awólọ́wọ̀ nígbà tá a wà ní Western region tẹ́ bá sì dénú yẹn ẹ sì máa ráwọn àpẹẹrẹ bíi UCS UI Liberty Stadium àlékún ń gbà yẹn sẹ́rí irú àwọn èèyàn báyẹn ò tán pẹ̀lú federal kò sí nǹkan kan tó máa work because Hausa Fúlàní wọn bìlífù pé àwọn kọ́ làwọn nílùú yẹn regardless ẹ wọ àwọn ọmọ Nàìjíríà mélòó Hausa Fúlàní ló wá ta to transform kò sí but àwọn ẹ̀yà yòókù tán bá dé ta wọ́n máa gòkè ní gbogbo ibi tán wà ẹ̀rọ ọmọ Nàìjíríà tó owó ẹbí Hausa Fúlàní mélòó lẹ́rí tó hold any post in any world like that so pé a lè dá dúró yẹn mi mọ nǹkan tá a fẹ́ gbé. ẹ ṣeun ẹ jẹ́ kí Prince ní àwọn ní ìbéèrè táwọn wá fẹ́ béèrè ọ̀rọ̀ yẹ béèrè Prince. ẹ ṣe rí gbogbo ohun tẹ́ sọ it's like analysis ṣe ti understand mo kàn ní question kan fẹ́ béèrè lọ́wọ́ yín ẹ jọ tí mo bá fẹ́ wá sí ilé yín New Cross tí mi bá mọ̀ yín àbí tí mi bá mọ̀ anybody báwo mo ṣe fẹ́ wọnú ilé yín gbogbo àwọn ẹdúró ohun tí mò ń tà sọ fún yín pé gbogbo àwọn Hausa Fúlàní ìtọ́ ń wọbẹ̀ yẹn true Yorùbá náà ṣe wọbẹ̀ mi ò lè wọnú flat yín àbí kí n wá sílé yín àbí kí n lọ kí n wá sí àdúgbò yín ní Olúyọ̀lé Ìbàdàn tẹ́wà kí n dédé wọnú agboolé yín lánàá wọ̀ yọ. wọ́n wọ Benue wọ́n wọ everywhere in Nigeria. ohun tí Prince tí mò ń béèrè lọ́wọ́ yín ohun tí wọ́n ń sọ sí ni pé true àwọn Yorùbá ṣe gẹ́ẹ̀tì ń sìn náà ni wọ́n fi ń wọ gbogbo tó ń wọ̀ yẹn. wọ́n ní pé nǹkan tí Prince fẹ́ try láti béèrè ṣẹ́jẹ́ nǹkan tí mo sọ yé ni yín wípé ìjẹ́ ẹ bìlífù pé gbogbo jàǹbá tó ń ṣẹlẹ̀ yìí true àwọn Yorùbá náà ni ó fi ń ṣẹlẹ̀ nǹkan táwọn fẹ́. tèmi sọ fún yín nìyẹn. iṣẹ́ yìí àbí ẹ̀rọ pé irọ́. gbogbo jàǹbá tó ń ṣẹlẹ̀ true àwọn Yorùbá yìí ni president kan ò lè jẹ́ Nàìjíríà ẹjọ́ mi bọ̀ president ẹjọ́ mi bọ̀ president kan ò lè jẹ́ Nàìjíríà clearly. àwọn yẹn tán dé àmọ́ra ogun àti ìjàkiri àwọn yẹn kò sẹ́ni bọ́dì tó yìn fáìtì wọn kan tó lọ bí tán lọ. báwo ló ṣe wọ bẹ́ẹ̀ nítorí pé wọ́n ní tí kúlé ò bá pa ni tòde ò lè pa ni ṣe èyí tí mo sọ yẹ yín ṣẹgẹ́ tí ń sìn tí mo bá fẹ́ tí n bá mọ bí ṣe máa dé agboolé yín Ìbàdàn tí ẹ bá sọ bí ṣe máa rìn àbí ẹni tó mọ agboolé yín tó ń tọ̀ wọn bá sọ fún mi ìmọ̀ ṣe máa dé bẹ̀ náà ṣẹgẹ́ tí ń sìn so ara unity tó là lára Yorùbá ṣẹ́rí tí ò títọ́ ọ̀rọ̀ bá máa ṣẹlẹ̀ ṣóyẹ yín sì tó máa gẹ̀ta ọ̀rọ̀ Yorùbá ni ẹ wo bí àwọn Chinese ọlọ́run wa gold níbi sáìdì kan ní ilẹ̀ Yorùbá dọ́là ṣé wọ́n dé ibẹ̀ ni wọ́n láwọn sanwó ta ló gbó lọ́wọ́ wọn àlọ́gbọ́ àgbábọ̀. ẹnìkan béèrè question lọ́wọ́ ń bọ̀ Prince ẹjọ́ Prince ẹskísà wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín wípé bí àwọn Yorùbá nation tí wọ́n ṣe invite Bọ́lá Ahmed Tinubu sí motion yìí wọ́n ní ṣe ẹ support ẹ àbẹ́ support ẹ ṣé ń gbọ́ mi sà. mo ń dá yín lọ sẹ́mi lẹ́bí ilẹ̀. ẹ̀yin ni mò ń bi Prince kan náà sẹ́ndẹ̀ sẹ́yìn náà sẹ́ndẹ̀ sí pé kí n béèrè lọ́wọ́ yín wípé gbogbo Yorùbá nation yìí pé wọ́n invite Bọ́lá Ahmed Tinubu sí pé wọ́n dẹ̀ sọ wípé tí Yorùbá nation tó bá ti succeed wípé àwọn ò ní include Ọbásanjọ́ so wọ́n ní kí n bi eyín léèrè wípé kí ni opinion títí lórí ẹ̀. Tinubu is a politician. Okay. Ìkan méjìlá ń dàpọ̀ yìí Yorùbá nation kò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Tinubu. Tinubu is just a one person nílẹ̀ Yorùbá. Kò jẹ́ dandan kó fara mọ́ Odùduwà republic tàbí kó má fara mọ́ nítorí pé ipò tó wà nídìí òṣèlú
ipò tó jẹ́ ipò ẹlẹgẹ́ gẹ́gẹ́ bí condition torílẹ̀-èdè wà lẹ́nu. Okay. So kò mátà yìí pé bóyá wọ́n pè wọ́n pé sí. ẹjọ which Yorùbá leader la ní at the moment. It's just ordinary person in Yorùbá land. ẹjọ who ta ni Yorùbá leader. No, wọ́n máa dáhùn ẹ jẹ́ kí wọ́n. ta ni at the moment. ẹ jẹ́ káwọn ṣe ilé ìtàn ẹ̀yìn àwa béèrè. Tinubu kọ́ ló máa decide àwọn àgbàlagbà tó jù lọ nílẹ̀ Yorùbá pọ̀. Very good, yes. torí pé ti jólóṣèlú torí pé ti lówó òun ló máa decide ọ̀nà tá a máa rìn. No, wọ́n sọ pé ó máa decide wọ́n lọ ní kọ́lẹ̀ sọ question téèyàn yẹn put sí wọn. Wọ́n ní ẹni máa decide wọ́n ní wọ́n invite. Kò wà important. Very good. Nǹkan tí fẹ́ mọ̀ náà nìyẹn. Nǹkan tẹ́ni náà fẹ́ gbọ́ ni pé ẹni tó send the question yẹn ti gbọ́ pé so wọ́n invite Bọ́lá Ahmed Tinubu because kò wà important sí motion yẹn dẹ́. Prince ẹ̀yin béèrè question kan lọ́wọ́ wọn kí ni ẹ béèrè nísìn. Question tí mo béèrè lọ́wọ́ yìí ni pé tí kulé ò bá pa ni tòde Yorùbá leader. nígbọ̀ tòde ò lè pa ni ìyẹn ta kọ́kọ́ pé gbogbo àwọn tó ń wọ bí tẹ̀sán pọ́n wọ̀ ní Yorùbá yẹn true àwọn Yorùbá náà ṣe ń wọ bẹ̀ ìyẹn àkọ́kọ́. Èkejì ń sìn ta ní Yorùbá leader tí a ní tó mọ̀ pé tí gbogbo Nàìjíríà mọ̀ as Yorùbá leader at the moment tó lè carry along yẹn number 2 ẹjọ the last one kó bá pọ̀ jù. No, last one kọ́ lè round it up ẹjọ sà ẹni ká pín àwọn ọmọ wa tó ti fẹ́ àwọn ẹ̀yà tó kù kọ́ àwọn ọmọ tó bá bí kọ́ láti fẹ́ ṣe wọ́n. Very simple thing. Very good. ọ̀rà ẹ̀dá mi ẹ̀ ṣe. slot yóò kó fún yín sà ẹ̀ mọ̀ ń gbọ́ yín. Láti jọ aláyé ti dáyé kí wọ́n tó join Nàìjíríà papọ̀ ní 1914 everybody ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Wọ́n dẹ̀ join wa papọ̀ nìyẹn kì í ṣe pé bóyá pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ èèyàn ló ṣe é. Gbogbo àwọn nǹkan táwọn èèyàn máa fi ń kọ́ lọ́rùn kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Intermarriage ò lè tán tá a bá wo ilẹ̀ Yorùbá lénìí kò mọ ní Nàìjíríà nìkan tó fi dé Àjàṣẹ́ Àṣẹ́tẹ̀kẹ̀tù that is Republic of Benin ọmọ aládé làwọn tí mo dárúkọ yẹn nínú ìtàn Yorùbá àtòkùdùwà. So ẹ jẹ́ kẹ́ni ká tá a bá ń wo gbogbo yẹn ní Yorùbá àti kọjá gbogbo àwọn lẹ́fù wípé intermarriage ló máa jẹ́ fàṣẹyìn sí wa yẹn ò ní nǹkan kan ṣe anybody lè decide láti live with níbi tí Yorùbá dé dólé nì ẹ̀yin náà wo ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn sàmọ̀tẹ́kùn kí ni problem tó bá lè Haúsá rí pé a fẹ́ protect ilẹ̀ wa tó fi jẹ́ wàhálà fún wọn. Wọ́n tún sọ yí pé bí ikú ilé òpá ni tòde ilé pààyàn ṣé wọ́n sọ sílẹ̀ Yorùbá ní ìkàlà Haúsá Fúlàní kò rí bọ́ ní Nàìjíríà wọ́n pa anybody ní Benue ju ilẹ̀ Yorùbá lọ́nà. So ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan ẹ má jẹ́ ká máa dó wípé ẹnu wa ò kò gbogbo orú àwọn ọ̀rọ̀ bá yẹn kò mú lọ síwájú bá wa. ẹ ti sọ yẹn lẹ́ẹ̀kan question yẹn mo fẹ́ kẹ́ bá mi ní lórí. kí la wá ṣe kí la contribute ẹnu wa lẹ́kọ̀ọ́ ká lè mú lọ síwájú wa ẹ yé jẹ́ ká máa wo bá side adágbẹ́ 15 lẹ́hìn kálukú pín ìyẹn wà lẹ́ni word kò ní má falẹ̀ ìfẹ́lẹ̀ but when it come to báwo la ṣe fẹ́ wà kí ni lọ síwájú tó a fẹ́ mú wá báwo la ṣe lè ṣe kú lè dáa ìyẹn ni ká wọ́ọ̀kì sí. so Yorùbá leader àwọn Fúlàní ò ṣe tán láti gbéjọba lẹ́fẹ̀ẹ́ níbọ̀dẹ̀ nínú yẹn nǹkan tí mo mọ̀ tó dá mi lójú ni wọ́n rẹ́dì láti kú sí. ẹ wo pọ́ọ̀tù wa ẹ wo airport wa ẹ wo gbogbo àwọn nìkan ló ń ṣiṣẹ́ ń bẹ̀ tẹ bá dé MP wọ́n di ọmọ kan mú ní NDDC Niger Delta kó wá ṣàkáǹtì wa mélòó náà dìmú nínú àwọn 10 NPC mélòó náà dìmú ní Nigeria Port Authority mélòó náà dìmú ní Nigeria Airways so gbogbo tí wọn bá wò injustice yẹn ní gbogbo ẹ kò corruption a lè sọ pé kí lọ Ọbásanjọ́ ṣe ó lè má ṣe èyí ń ṣe problem wa pé ká máa ń lè tẹ̀síwájú Ọbásanjọ́ ti ṣe tiẹ̀ ó ti lọ nìyẹn kí làwa generation tó ń bọ̀ lẹ́yìn wa fẹ́ ṣe Awólọ́wọ̀ ti ṣe tiẹ̀ ká fi calculate pé ó ti lọ bẹ́ẹ̀ náà Ọbásanjọ́ náà ti lọ sáfẹ́ pa ni pẹ̀lú ọjọ́ orí ẹ̀yẹn our next generation our youth muslim it's left for us to continue our destiny our future is lie on our heart. Okay sir. ẹ bá jẹ́ ká máa reverse back. so ẹ tún ní question tẹ́ fẹ́ béèrè ẹ sì béèrè pé wọ́n ní ta ni àwọn Yorùbá leader. mo ti dárúkọ bàbá kan sùn. bàbá o. Akíntóyè tí n bá gẹ̀ẹ́tì dáadáa. Akíntóyè aláwọ̀. Akíntóyè professor Akíntóyè ẹjọ sá ẹjọ sá ẹ lọ́mọ Ìbàdàn ní. bẹ́ẹ̀ni ṣé ndéjì I was born there. clear sir. wọn náà bí àwọn síbẹ̀ gangan ni. ó àdá fún yín sá ẹjọ ẹgbẹ́ Ìbàdàn wà ní ìṣá. mi ní idea. now you are saying èmi tí mò ń sọ ìmọ̀ mọ ẹgbẹ́ Ìbàdàn méjì ló wà lù yìí. ẹgbẹ́ Ìbàdàn wà. ẹgbẹ́ Ìbàdàn méjì people like you ẹ máa jókòó lé
ẹ ní bá wọn dáhùn sí community services. Olúyọ̀lé progressive. Olúyọ̀lé progressive wa Ìbàdàn sílẹ̀ yìí wa descendant yìí náà wà Olúyọ̀lé sisters tó wà mẹ́ta èmi tí mo bá ń sọ Ìjẹ̀bú ní lèmi náà ẹ ní sùúrù kò sí nǹkan tó ń ṣe ẹjọ́ kò sí nǹkan tó ń ṣe tí mi mọ̀ ẹ̀yin ọmọ Ìbàdàn bíbí inú Ìbàdàn lẹ sọ fún mi pé ẹ mọ̀ pé gbé Ìbàdàn wà lóye that means pé kí n bá wọn dáhùn sí community services ẹjọ́ ẹni sùúrù tẹ bá ṣe tán màá fún yín nọ́mbà yẹn tẹ máa pè láti join ẹgbẹ́ Ìbàdàn kẹbẹ láti bẹ̀ yẹn. nǹkan tí mo kàn rí ni wípé kì í ṣe gbogbo èèyàn náà ni ó lè fara mọ́ ìdádúró Yorùbá but fáwọn tó bá lájẹ̀ndà ẹ̀ èèyàn tẹ́nibọ́dì ò bá ṣe tán láti support ẹ̀ but ẹ má jẹ́ ká sọ yìí pé a lè dádúró gbogbo orú àwọn èdè yẹn. ẹ má get me wrong o èmi ò ní àlè dádúró èmi ò support ká pín ní o. òǹkàlùkù support wọn but ẹ jẹ́ ká wọn. excuse me why should I support a failure kó tí mo gbọ́ fún a failure excuse me this was my first time tí mo ti ṣe kí ni ṣẹ́rí ẹni sùúrù ṣẹ́rí that is why tí mi ṣe wà pẹ̀lú wọn because I will be telling them this is the way but it is not olúkálukú ló ń la agenda tiwọn those are the people tó fi wá sí mẹ́sì tó yẹ pé wọn tó yẹ pé wọn ò ní bad record tí wọn tó yẹ pé wọn new fresh blood yes these are the old same people that brought Yorùbá to this mess tá à ń sọ lọ́wọ́ yìí. kí ni ká ṣe sí kí làwa lè. ok ẹni sọ̀rọ̀ sá. owó iṣẹ́ gidi tó wà nílẹ̀ wa Haúsá Fúlàní ti kó mọ́ wa lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa ló kàwé tí wọ́n ríṣẹ́ ti ṣe. Haúsá Fúlàní kì í ṣe pé bóyá pé wọ́n gbọ́ jù wá lọ kì í ṣe pé bóyá yí pé àwa náà ò mọ̀ ṣe rí ìgbépọ̀ wa pẹ̀lú wọn kò lè fún a lè rí bí bẹ́ẹ̀sì wa ó kàn dàbí ẹni wípé a mọ̀ sí tàbí ẹbí ni wọ́n kò èmi ò agree bẹ́ẹ̀ ṣe rí kálukú bá dá dúró ẹ jẹ́ kán fún kálukú láàrin ọdún mẹ́wàá kán kálukú wá wo ibi tó ń kálukú dé èmi bìlífù wípé iwájú náà máa wà èmi bìlífù wípé tí Yorùbá bá dá dúró ìlọsíwájú máa wà tí mo gbàgbọ́ wípé gbogbo nǹkan dẹ̀ máa work well ó dẹ̀ máa dá ṣùgbọ́n pẹ̀lú Haúsá Fúlàní backward ní Nàìjíríà máa wà nítorí pé we are not the same and we can never be the same because we are never be the same thing tí mo ní ìṣàfọwọ́sowọ́pọ̀ gbogbo ẹ̀ kó lè lọ síwájú. God bless you. ẹ ṣeun. mo dúpẹ́ lọ́wọ́ yín. mo dúpẹ́ lọ́wọ́ ìmọ̀ abáyé sọ. thank you for your time. God bless you sir. so mo dúpẹ́ lọ́wọ́ brother mi tí wọ́n jẹ́ ká mọ̀ yìí pé there is benefit tí Yorùbá bá pín according to kọ́tọ́ sọ pé tí gbogbo wa bá pín bí 10 years kan fún Hausa ní 10 years kan fún Igbo ní 10 years kan fún gbogbo wa ní 10 years ká gbá lọ fi ṣe ọrọ̀ ajé lọ pé Yorùbá máa wà lókè which is possible. yeah. wọ́n sọ point kan. okay okay mo gbọ́. but ohun tí mo tún wá disagree pẹ̀lú wọn pé. mo ní opportunity láti gba èèyàn kan àbí èèyàn méjì sí kó tó di pé ayé the program yìí lágbára Ọlọ́run by next week the program will continue but ẹni tó bá lọ opportunity either èèyàn kan ṣo péré màá gba èèyàn kan ṣo péré sí. àlọ́ mi yóò sọ wọ́n ní àbùkù ẹ̀rọ rọ. bẹ́ẹ̀ni. wọ́n ní òkèlè ń wò ẹ̀ wò sàlẹ̀. these are the people tí wọ́n fi wá sí mẹ́sì. okay. these are the people. okay. ṣé o yẹ ẹ sìn tọkùnrin àwọn ọjọ́ yìí. this same set of people náà kóra àwọn ọjọ́ yìí. ẹ ó dàn mọ́ bọ̀. ṣe understand nísìn. bẹ́ẹ̀ni. these are the people tẹ́ pé wọ́n ṣe bẹ̀rẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí bára wọn jà wọ́n ti ń yàrá wọn kúrò. okay. ẹ sọ lẹ́kọ̀ọ́ ní èèyàn mẹ́fà ni. wọ́n ti ní wọ́n ní. ó dàbí ẹni pé ẹni tí wọ́n dárúkọ pé Akíntóyè yẹn dàbí wọ́n ti ó wà lára orúkọ tẹ̀ kà tó wọ́n. no àwọn ni olórí. okay. tí wọ́n dá àwọn mẹ́fà yẹn dúró. okay. àwọn Akíntóyè yẹn ni wọ́n dá àwọn mẹ́fà yẹn dúró. wọ́n dá wọn tọ́jọ́ bẹ̀rẹ̀ ni. okay. professor wà láàrin wọn. ṣe understand nísìn. reason n tó fa mi islam I don't know. yes. but what I'm saying ni pé ibi tí o bá ti sí trust. yeah. there can never be any unity. tó bá dẹ̀ ti sí unity kò lè sí understanding. tó bá ti sí understanding ibẹ̀ yìí ló wà progressive. ṣọlá ẹ̀sìn tí kò bá dẹ̀ ti wà progressive kí ló máa ṣẹlẹ̀. downfall nìyẹn. ohun tẹ̀mí ń sọ lọ́rọ̀ Yorùbá nìyẹn ọ̀ntì tí a bá ti stop ìgbéraga wa yẹn. ok ẹ jẹ́ kí n gba ẹni tó wà lórí òpó. hello ẹni tó wà lójú òpó Naija FM. hello Anabi Jones. hello Erama. ẹ̀wọ̀n mọ́mí Gbẹ̀ngà ni o. Ọlọ́run ajá rẹ̀ ń pẹ́ mọ́mí ẹ kú dédé wòye mà. ẹ kúrò lẹ́ mà. lálàáfíà lẹ́gbọ̀dé wà. adúpẹ́ mà.
mo kí prince o. mi ò lè wait ọjọ́ tẹ́yìn náà máa wá sí studio wa báyìí o I'm still waiting for you ìyá wa ó yí ọlọ́run mo ní ìdí nọ́mbà yín náà mo ń gbọ́ yín mà. ṣé ẹ rí gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn òótọ́ ọ̀rọ̀ ló wà bẹ́ẹ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bí arákùnrin tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn tí gbogbo wa bá ń sọ wípé kò lè possible bá a ní kò lójú kan gẹ́gẹ́ bí mo ti máa ń sọ tẹ́lẹ̀ ṣé ẹ rí nǹkan tá a pè ní Yorùbá nǹkan tó lágbára ni ó le koko bí ojú ẹja ni báwa mẹ́tẹ̀ẹ̀ta ṣe jọ ń sọ̀rọ̀ tí bàbá yẹn ń bá ń wà bẹ́ẹ̀ ń sìn kò sí nǹkan tá a lè fẹnu kò lórí nǹkan kan tá n pé bá a ṣe ń sọ wípé wọ́n lẹ́gbẹ́ ọmọ Ìbàdàn wọ́n ní ẹgbẹ́ kìnnì kan wọ́n ní àwọn ẹgbẹ́ tẹ́ bá kó wọn jọ nǹkan tó bá yẹ kí wọ́n ó jọ ṣe pọ̀ ẹ̀rọ àwọn nǹkan tó máa yapa á ní lóró rárá kò rí bẹ́ẹ̀ wẹ̀ láti ìlú yìí tẹ́ bá wo báwọn ìlú yìí ṣe ń ṣe ẹ rí i pé tó bá ti dọ̀rọ̀ pé kí ìlú wọn develop gbogbo wọn máa unite ni o. bẹ́ẹ̀ni. wọ́n máa unite ni wọ́n fẹ́ràn ìlú wọn. tọ́ bá lọ sí Olympic gan-an same flag náà máa gbé dání. tọ́ bá ṣe nǹkan gbogbo àwọn political parties yìí ẹ rí wọn tí gbogbo wọn máa jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn lọ tí wọ́n máa dáwàdà tí wọ́n máa rẹ́rìn question time nìkan náà máa ń wojú ara wọn. irú yẹn ò sí láàrin Yorùbá gbogbo eléyìí tá à ń sọ kò sí nǹkan tí ò possible Yorùbá lè dá dúró tí wọ́n á dúró tí wọ́n dẹ̀ máa ṣèjọba wọn lọ torí Yorùbá ni Yorùbá máa sọ̀rọ̀ sí Yorùbá ni Yorùbá bá wí Yorùbá ni oúnjẹ Yorùbá ni Yorùbá gbé fún Yorùbá so ó máa the same ọ̀la ìkírú eléyìí tó wà nílẹ̀ tí wọ́n ń ṣe kínní lẹ́nu wá bá kò iṣẹ́ ta ní láti kọ́kọ́ ṣe ní pé kẹ́nu Yorùbá kàn kọ́kọ́ kò ná ẹ mọ̀ pa à ń béèrè pé ta ló máa ṣáájú sìn kò sẹ́ni tá a fi sílẹ̀ sí tí wọ́n ní dábùkù pé eléyìí ó ti ṣe kínní kan báyìí ó ti ṣe kínní kan ẹ jẹ́ ká mú ojú kúrò ní gbogbo àwọn nǹkan tó ti lọ tá lè rectify mọ́ bí nǹkan ṣe fẹ́ dáa là ń sọ nǹkan tá a máa gbé kalẹ̀ tó máa mú kìkìní dáa tá a bá sì ń rí fáà sí pé lágbájá ti ṣe báyìí kò lè jẹ́ kó ṣe báyìí lágbájá ti ṣe báyìí ní move forward kankan. lọ́dà pé Prince ní question fún wọn ẹ ló mà Prince ní ìbéèrè fún yín ó yá Prince wọ́n gbọ́ yín. màá Gbénga ẹ ṣe èmi àti yín àtijọ́ ájú kìíní rí question tí nǹkan tó fẹ́ bèèrè lọ́wọ́ yìí ni pé ohun tí mo ti bèèrè lọ́wọ́ yín tẹ̀tẹ̀lẹ̀ náà ni. now ǹjẹ́ identify àwọn problems wa ká tó kóra wa jọ ṣe understand nísìn because tó bá identify problems wọn ni àwọn mẹ́fà tọ́jọ́ bẹ̀rẹ̀ àwọn mẹ́fà yẹn ni ẹni tó ń pè ní leader wọn wọ́n ṣe yàn as leader báyìí àwọn mẹ́fà yẹn oníkan kúrò. nǹkan tí mò ń sọ náà. ṣe gẹ́tì nísìn ṣe rí until tí àwa Yorùbá ṣe understand nísìn until tí àwa Yorùbá tá a bá jókòó ká wò pé níbo ni problem wà ẹ má jẹ́ ká ṣe mistake àti ṣe in the past ṣe rí mistake àti ṣe in the past òun náà ló ń ṣẹlẹ̀ yìí which is lack of trust tó o bá sí trust kò lè sí unity má Gbénga báwo la ṣe máa jẹ́ kí trust àti unity wà ìyẹn ni question tèmi ń tró báwo la ṣe máa rí báwo la ṣe máa rí unity ìbéèrè ńlá rẹ béèrè lọ́wọ́ ọmọ Nàìjíríà yìí o báwo la ṣe máa rí màmá Gbénga ṣé àwọn pẹ́yìn obìnrin lẹ láyé ìyá Gbénga ẹ jọ̀ọ́ oríṣi mo ṣe béèrè lọ́wọ́ yín tí àwọn bá wọ ilé tí ò sóbìnrin èèyàn mọ̀ kó obìnrin ògbénu lé yìí ẹ̀yin lẹ́ ń jẹ́ kó gún lóyún régé ẹ jọ̀ọ́ báwo la ṣe fẹ́ rí unity yẹn. nǹkan tí mò ń sọ náà nìyẹn sẹ pé unity yẹn la nídìí láàrin wa. ẹ báwo la ṣe máa rí. bá a rí ló ní mò ń sọ yìí ká lè ka ẹ̀sùn sí anybody lẹ́sẹ̀ mọ́ bygone ẹ jẹ́ kó bygone gbogbo eléyìí tá a bá sọ pé ó dáa gbogbo wa Yorùbá àti Ahmed Aṣíwájú la tìlẹ́yìn o ẹ̀rọ àwọn kan tó máa ní ló rá o ó ti kówó jẹ ó ti kólẹ̀ jẹ bí aláàtì nínú gbogbo àwọn tó sì ń sọ pé àwọn leader Yorùbá èmi ò tí ì rẹni tó bí ìtìyà Aṣíwájú yẹn èmi ò ṣòṣèlú mi ò dẹ̀ sí nínú pátì kankan o ṣùgbọ́n nígbẹ́ kan ní ká wo nǹkan tí wọ́n ṣe sílẹ̀ Yorùbá òun ló sì fa owó Fáṣọlá sókè the vice president yìí òun ló sì fà sókè àwọn àgbààgbà tó jẹ́ àgbà Yorùbá tó jẹ́ pé wọ́n tiẹ̀ lè sọ pé nǹkan báyìí làwọn dáwọ́lé ebi ẹnìkan ló sodidi olórí orílẹ̀-èdè lẹ́ẹ̀mejì tí a lè sọ pé nǹkan báyìí ló ṣe kò sẹ́nìkan tá a lè sọ pé òun ló fà sókè ta ló breed kò sí ṣùgbọ́n bàbá ìyá kan sọ ni kì í sùn òru ọ̀sán alẹ́ òṣèlú yìí ló gbé karí ó tẹ̀ ń rò
ẹ wo bó ṣe rọ́ọ̀nù èkó gbà tó rọ́ọ̀nù ẹ wo ẹni tó deputize ẹni tó gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀ ẹ wo àtìgbà yẹn bó ṣe mọ́nítọ̀ wọn kò dẹ̀ dàrú gbogbo àwọn tó dẹ̀ ń fi síbẹ̀ náà la lè sọ pé àyẹ̀mí wọ́n try gbogbo wa yìí ó yẹ ń ṣe ló yẹ ká wá ẹnu ká fi ẹnu kò pé ó dáa ibi tá a fẹ́ dúró sí rèé tí ó bá jẹ́ pé unity tó wà láàárín àwọn Biafra nínú èlé tí Kanu ṣe kọjá yìí tó bá jẹ́ pé Yorùbá ló ní àbá ti lọ. ẹ ṣeun ìyá wa kò lè mú àlè fẹnu kò tó wọn. God bless you. ìyẹn la fẹ́ kí eradicate sí àwa tá a wà lókè yìí lókè òkun yìí àwa la lè gbé gbèsè yẹn àwọn tó wà nílé yẹn wọn ò tiẹ̀ rí nǹkan kan rò. Thank you ma. wọn ò rí nǹkan kan. ẹ ṣeun mọ́ mi lágbára Ọlọ́run mi ò lè wait láti rí ẹ bá ti finish gbogbo àwọn assignment yín lágbára Ọlọ́run mo fẹ́ kí ẹ̀yin náà kí ẹ túbọ̀ wá bá àwọn ọmọ Nàìjíríà wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àsìkò ẹ má bínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti send message Mr. Israel Kehinde, please we need to start from somewhere. We need to encourage our leaders. Yes. Yeah, Mr. Timo Dukoya, Yoruba Yoyoyo bi no ale. Let Yoruba go ahead, please. Thank you, sir. It doesn't mean they may not unite initially, but later there will be unity, inshallah. So, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ pè wá nítorí pé another program is still going to come up. Last caller for today ni wọ́n wọlé yìí bóyá wọ́n ní ìbéèrè fún Prince ni. Ẹ jẹ́ kí n gba last caller for today. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, gbogbo ẹ̀yin tí ẹ̀yin náà bá ní contrary opinion nípa Yorùbá nation, bóyá you are in support or you are against, just send me your contact. I will invite you because we need to enlighten ourselves very very well láti get things right because irú èmi sìn èmi support pé kí náà Yorùbá ká pín ni àmọ́ gbogbo àwọn nǹkan tó fún mi ní concern bíi pé mo expect pé irú àwọn bàbá wa Bọ́lá Ahmed Tinubu máa wà nínú Yorùbá nítorí Yorùbá ni wọ́n bọ̀ tó bá ti ń di pé a ti ń yọrú àwọn Bọ́lá Tinubu kò ń bẹ̀ a ti ń yọ àwọn Ọbásanjọ́ kò ń bẹ̀ màá tún jókòó báyìí pé kí ni nǹkan tá à ń ṣe yìí kẹ́ àwọn olótún kù mo lè rántí bàbá Gani Adams àtúntò báyìí pé Wàsíù Àyìndé tán bá lọ gbowó wá nǹkan ẹ ṣáà mọ̀ so hello ẹni tó bẹ lójú òpó hello. Hello, salamu alaikum Alambi Jones. Yóò dáa fún yín o àlàáfíà Ọlọ́run kó máa bá yín òun lẹ́sàn kéwu God bless you mo ń gbọ́ yín bàbá o. Mo kí ẹ̀wọ̀n ní ẹja ńlá ni wọ́n wá gbé lónìí. Bẹ́ẹ̀ ni ẹja ńlá ni wọ́n wá gbé bẹ́ẹ̀ ni. Ẹja ńlá tí kò wọ́n wá gbé. Bẹ́ẹ̀ ni. Pẹ̀sọ̀ sí lókìsì mo kí yín o. Salamu alaikum ọmọba. Wa alaikum salam wa rahmatullahi. Bàbá àṣàníkẹ́ ni wọ́n. Mo ṣí fìlà fúnra dé o. Àbí o. Ṣé Anabi Jones? Kábíyèsí bàbá o. Èmi máa go against láti dá wà o. Òun náà là ń gbọ́ you are free open floor láwà. Ṣé rí ìtẹ́mi fi sọ bẹ́ẹ̀ ni pé Nàìjíríà ti wà together di pé ká clamor fún pé ká pín for now. Ṣé pé ẹ̀yin ò tiẹ̀ faramọ́ pé kí Yorùbá pín rárá? No. Ṣé rí tó lè fa tí Yorùbá fi lè pín òun ni tí àwọn èdè méjì yòókù bá ní èdè lọ́dọ̀ ara wọn tó ti yẹ ń sìn tó lè fa bóyá like another civil war or another conflict kí n pè bẹ́ẹ̀ ṣe tí ò bá síbẹ̀ Yorùbá ò ní dá wà láéláé gẹ́gẹ́ bí pẹ̀sọ̀ sí ìṣe sọ látàárọ̀ pé ẹnu wa ò kò tó ti yẹ ń sìn àlìbítẹ́nù ò ti kò ṣe ká ní ayé ìgbà táwọn àbáwọ́ lọ́wọ́ wà tó yẹ pé everybody ní fear fún that personal word Awólọ́wọ̀ that will have bring a sort of agreement into this thing but tí ò bá ṣe bẹ́ẹ̀ ó máa ṣòro gidi gan torí ká má parọ́ sẹ́ni mo kàn tá à ń dìbẹ́tì gan àwọn tó wà níjọba nísìn àwọn tó ń rí jẹ nínú mọ̀dàrú níbẹ̀ they will never ever in fact wọ́n lè kó kan sí wa lọ́wọ́ sí kan ní pé à ń sọ̀rọ̀ nípa agitation ẹgbọ́n ṣe ṣe fún àwọn IPOB so ti yẹ yín nísìn. wọ́n ti ẹ̀ ráyè rárá. so kò torí èmi ṣe máa ń sọ pé kò ṣe nǹkan tá a tiẹ̀ gbọ́dọ̀ máa debate tábàtì ẹ̀ sọ pé à ń debate ẹ̀ jẹ́jẹ́jẹ́ ó yẹ kó ní límìtì torí kò ṣe decision là ń sọ̀rọ̀ pẹ̀ mọ́ nísìn because a ò lè kò ṣeé ṣe for now
kò ṣeé ṣe for now. ṣé ẹ ti gbọ́ information yìí pé by on the 1st wọ́n máa march fún Yorùbá nation ní ìlú London bí báyìí ní Westminster mi mọ̀ bóyá ẹ ti gbọ́ yẹn wọ́n ti send the banner yẹn náà sí mi náà mo ní tí wọ́n bá fún mi níṣẹ́ lọ́jọ́ yẹn bóyá báwọn Yorùbá nation ṣe try láti ṣe rí clamor tá à ń clamor nìṣẹ́ the only thing tá a lè ṣe tí àwọn Yorùbá báyà àwọn Afẹ́nifẹ́re or anybody bá fẹ́ ṣe the only thing tá a lè ṣe ni pé can try as much as possible kí wọ́n send bóyá ká send emissary sí United Nations ká present dialogue wa. wọ́n ti ṣe gbogbo yẹn ìyẹn ti kéèsì ti kọjá gbogbo yẹn wọ́n ti ṣe gbogbo yẹn. ṣe rí àkànní wọn ṣe ni ṣé United Nations ti debate ẹ ṣé wọ́n ti gbé fún àwọn tó wà ní Nàìjíríà sí pé ṣe ẹ ready láti give up Yorùbá nations out of Nigeria. So ti yẹn sìn this thing is going to take a long debate kò ń ṣe nǹkan tó yẹ pé àkànmá jókòó sí London ká máa pariwo ọ̀ ká máa dáhùn Amẹ́ríkà lọ pariwo ká fẹ́ Yorùbá nation. But this is right now láti jẹ́ káwọn èèyàn wá tètè mọ̀ because wọ́n ti ń ṣe rally ní Nàìjíríà irú ti London ń sìn wọ́n náà máa ṣe lọ́n the 1st of October. rally wo náà ṣe ní Nàìjíríà níbo náà ti ṣe rally àti. àwọn ṣe ní wọ́n mọ̀ ṣe. and is it really clamoring for Yorùbá nations ni wọ́n sọ àbí wọ́n clamor pé ká fúnra wa ní referendum pé ká jẹ́ 3 nations in 1. ẹni tó lè pósítà ẹ̀ gan-an wọ́n arrest ẹni. So nǹkan tí mò ń sọ fún yín nìyẹn pé because ṣẹ́rí kí nǹkan tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí it's good we talk about it now ká máa sọ jẹ́jẹ́ bá ṣe ránṣọ́ yìí but tábàlà ń gbé jáde débi pé ká máa represent ara wa ẹ mọ nǹkan tó lè put wa into ó wà difficult láti lè sọ. So ti yẹ yín nísìn because they will just come tomorrow and tell us pé àwọn gbọ́ pé ẹ̀ ṣe nǹkan báyìí and whoever is leading or who is the producer or anything then they start taking them on. So ti yẹ yín nísìn because ẹ má yẹ ká tara wa jẹ this is exactly what Ojukwu did. òun náà ni Kanu ṣe. òun ni Kanu tiẹ̀ sí òun kankan because ti Kanu ò lọ bí kankan because even among the Igbos àwọn tó rí jẹ ní Nàìjíríà nínú Nàìjíríà wọn fẹ́ kí wọn clamor fún but the time Ojukwu sọ gbogbo Igbo pátápátá ló wà lẹ́yìn Ojukwu that is why he was able to raise arms tó yẹ pé wọ́n dẹ̀ go into that civil war láti lè yẹ pé wọ́n sì ṣèjì. ṣé ti yẹ yín nísìn nǹkan tá à ń sọ yìí something tó yẹ pé tẹ́ bá wo history dáadáa a rí i pé it's going to take a very long work. Yes. a lè débẹ̀ later on o èmi ò against pé ká débẹ̀ o but only process whoever is going to be in the forefront ó gbọ́dọ̀ owó rẹ̀ dáadáa and kò dẹ̀sẹ̀ tó fẹ́ ṣe bí Abiola mọ́ Nàìjíríà. No, it is true because àwọn onímọ̀ máa ní kó máa nìṣó and when you look your back ẹ̀yẹ́ máa fún yẹ́gbẹ̀yìn ni. kábíyèsí Ọlọ́run sọ pé. ó dá tábàlà ń sọ níbi káàkiri wa kákóra wa síwájú nílé káyàwá náà la wà ní forefront but táwa ti lọ pa àti tẹ̀lé Nàìjíríà it's not something that anybody lè sọ pé òun raise the hand òun lòun sọ bẹ́ẹ̀ mọ́. And that is the truth. So ẹnìkan tẹ̀sí mẹ́sẹ̀gì sí mi pé was it not Yoruba that betrayed Awolowo in both elections? Yes. Question mark. Yeah. Had it been that MKO supported Awolowo probably changed? People will always change their opinion. Anabi Jones. Yeah. Awolowo being betrayed during his time of clamoring for presidency. Kò ṣe clamoring for Yoruba nations. Awolowo wanted to rule Nigeria. It's different. How much he say up? Awolowo wanted to rule Nigeria. Kò ṣe pé clamor for Yoruba nations. He wasn't even thinking of division. Yes. Tó ti yẹ yín nísìn. Yeah. Káwọn èèyàn má ṣe nǹkan ẹni tó tẹ̀sí yẹn I think ẹni tó tẹ̀sí yẹn wà in support of ohun tẹ́ ẹ̀ sọ wípé Yorùbá we can never stand alone pé a lè dá wà so we need to go along with everybody because being Yorùbá ó léwu. Kò sí part of Nigeria tí ò lè dá dúró. Bẹ́ẹ̀ni. We all have our own natural resources pátápátá. Ṣé bẹ́ẹ̀ ṣé wọ́n àwọn Haúsá yẹn nǹkan wà lù wọ́n tó lè fi dá dúró. Population wọn náà máa control to know what they have. Bẹ́ẹ̀ni. And Yorùbá state náà dẹ̀ ní nǹkan tá a lè fi dá dúró. We have our own natural resources. Adẹ̀lẹ̀ create adẹ̀ cinema power already
láti dá dúró. But ṣe rí the nation Nigeria là ń sọ̀rọ̀ nípa èyí, it is difficult for any part of it to break. Thank you very much. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín kábíyèsí bàbá mi Àṣàníkẹ́ ọlọ́run ó jàre pé tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ láyọ̀ la máa gbóhùn ara wa pẹ̀lú tuntun. Ẹ ṣeun Prince nítorí àsìkò bẹ́ẹ̀ ni ẹ má bínú gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pé gbogbo ẹ̀yin tẹ send message pọ̀ gan. Another program is still coming up. Láàrin 2 minutes Prince mo fẹ́ kẹ́ advice wa ká parí ètò tèmi lágbára ọlọ́run tó bá tó lẹ̀ sán bọ̀ àtúnwá gbọ́ yín. Ní tèmi at the moment kó jẹ́ ká identify problems wa. Tá bá ti solve problems wa, then we evaluate our problems, our way to my favour, our way to my against. Now tá bá ti ṣe yẹn tán, then we now think. Ẹ má bínú. We now think. Okay. Hold on. Okay. We now think of what to do. Yeah. Now tá bá ṣe yẹn, then we now call all Yoruba leaders. Yes. O ti serve rí ni o ti serve o ṣe get in sin, then we now give them benefit of doubt. Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan tí mo fẹ́ kẹ́ tún sọ lórí ẹni now pé Yorùbá we are in good position, we just need to get our. Sherry, we have what it takes for us to run Nigeria, to rule Nigeria. When we talk of manpower, everything. But the problem is lack of unity. So we have to carry everybody along. We have to carry everybody along. Tá bá carry everybody along, then we know where to go. Ọ̀rọ̀ pé Tinubu fẹ́ jẹ president, ẹ má jẹ́ ká pè sí. That is our problems in here. Then we have to make ourselves to be one. Then egoism, I'm a professor, kiloka. Kiniko, Molowo, Tanbaba, all those has to be eradicated. In Yoruba. Then we have to be in one voice. Then we have to forget about our division. Pé Hausa pé ẹni tó bring kini àdíà yìí ọmọ Ìbàdàn ni irọ́ Ìjẹ̀bú ni mí àdíà tí ọmọ Ìjẹ̀bú ẹgbẹ́ mi. Àdí àti ọmọ Ìjẹ̀bú ẹgbẹ́ mi tó mú wá yẹn òun ni máa follow. Tí àdí àti ọmọ Òṣogbo mú wá tó bá jẹ́ òun ló máa ṣe wá láǹfààní, ẹ jẹ́ ká take ẹ̀ ká dẹ̀ support ẹ̀ because advantage ló máa jẹ́ fún gbogbo wa. Anobi Jones èmi ní nǹkan kan tí wọ́n bá pè èmi àti ẹ sí ibi nǹkan sì tọ́pẹ́ àsọdẹ tán ní ìkànnì wa máa sọ̀rọ̀ màá ní Anobi Jones ìwọ ni kò lọ sọ̀rọ̀ because mo believe pé profession any, you will do it better than myself because tí n bá lọ tí bá mess up èmi àti ẹ lájọ máa gba disgrace yẹn ṣùgbọ́n tó bá lọ tó ṣe dáadáa èmi àti ẹ lágbá glory yẹn so tó bá pé Ìbàdàn ọmọ Ìbàdàn la ní tó lè lead wa ẹ jẹ́ kí gbogbo àtìlẹ́yìn kì í ṣe tó pé mo jẹ́ ọmọ Ìjẹ̀bú ẹgbẹ́ mi máa bá lọ ara ohun tó da Yorùbá nation nìyẹn ẹni tó bá lè ṣe nǹkan ẹ jẹ́ ká ṣe kó jẹ́ kó ṣe ó lè jẹ́ ọmọ kékeré bó ṣe wọn Ọlọ́run bá ló ń ṣọlá bó ṣe wọn Ọlọ́run bá ló ń ṣọlá tí Ọlọ́run bá dẹ̀ ní pé ọmọ kékeré ìlú wà bẹ́ẹ̀ ẹ jẹ́ ká tìlẹ́yìn ẹ má jẹ́ àti ṣubú nítorí pé Ọlọ́run bá ló gbé síbẹ̀ then again ẹni tó bá lè ṣe nǹkan ẹ má jẹ́ pé nítorí owó ká fi síbẹ̀ ṣé gbọ́ we have Ààrẹ Ọ̀nà Kakanfò bóyá ló rí bó àná rò rí tàfi ń jà yàyà àtijọ́ bóyá ló láyẹ ta. She understand this and this is this Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ pé tí problem bá ti wà Nàìjíríà it will be in America or kó wà London. Ẹ bá try ààrẹ wa o. No, I ask him that question lórí rédíò rí pé ẹ wá ó ṣe jẹ́ pé time tí problem bá wà Nàìjíríà lè máa wà ní London àbí America ó lóun láwọn deputies tó lè handle situation why you not there why are you not available. Ìjà tí ìṣẹ̀lẹ̀ ní tíjà bá ṣẹlẹ̀ ààrẹ wa kọjá bẹ́ẹ̀ bá Prince o. Mo dúpẹ́ lọ Prince ọlọ́wọ́ ajárí pé àníwá yìí tì. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ní ilẹ̀ Yorùbá mo kí i dáadáa owó náà lẹ ti gbọ́ yìí o ọ̀rọ̀ sì pọ̀ ń bẹ gidigidi gan ni àwọn lágbára Ọlọ́run
tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ ọlọ́run máa ń gbé ẹnì kankan ló kù àwa la máa wá ẹ̀yin la sì máa bá èmi ní tí ń tòótọ́ Razak Ayinde Anobi Jones mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o God bless you always make sure you protect yourself kí a máa lo mask kí a máa keep distance níbikíbi tí a bá wà kí a dẹ̀ máa lo glove ká dẹ̀ máa lo hand sanitizer ó wà very very important tọ́lọ́run bá ń ṣọ́yàn kéèyàn náà máa ṣọ́ rẹ̀ mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ Prince Osinosi tí a jọ wà bíbá ilé ní rédíò tí ẹ̀ ń gbọ́ ní www.naijafm.com a wà lórí tuning all over the world náà ni wọ́n ti ń gbọ́ wa èmi tí ń tòótọ́ Razak Ayinde ẹ ṣeun gidi gan ni o ní gbogbo gbà èmi ni máa wá ẹ̀yin ni mo sì máa bá ẹ fẹ́ ṣe polówó ọjà ni àbẹ́yìn náà ní ohun tó ṣe pàtàkì fún wa láti gbé jáde ẹ kàn sí mi lórí nọ́mbà mi 079-840-24573 Razak Ayinde òun náà ní Facebook orúkọ mi lórí Instagram Razak Ayinde náà lè máa bá ń bẹ̀ lórí Twitter mi Razak Ayinde náà ni tó èmi ti ní tòótọ́ Razak Ayinde Anobi Jones mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o ọlọ́run ò ní fi lè ṣe aṣọ́gbẹ̀yìn ayé gbogbo wa pátápátá láyọ̀ la máa ríra o God bless you ó dàbọ̀. ìbàjẹ́ ká sówọ́ pọ̀ ká má bàa dẹ́rù ni. Nàìjíríà ti tàn o ìdí orí táìmù là ń lò ẹni tó bá tanra rẹ̀ lóko Fúlàní ti gbọ̀n wáyọ Yorùbá ẹ ronú o ọ̀rọ̀ yìí ń fẹ́ àpérò ẹ bá jẹ́ ká sowọ́pọ̀ ká má bàa dẹ́rù ni. Àkàndá alówó ọ̀rọ̀ lẹ́nu bíi ti dùn. ẹgbẹ́ àròní mú gbajúmọ̀ àjẹkù lọ. ẹ̀rìn ni ni mo ní jẹ̀dí. àìsùn bàbá lọ́mọye wá jẹ̀gbá. ilé òní múná kí baálé ilé oṣù kàkà. mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀. ẹranko tí òjú bà ní kàgbákò ọdẹ. ẹyẹ tí òjú bà ní kàgbákò ògò. ìrẹjà tí òjú bà àgbákò ògèrè ni wọ́n máa ń ṣe. mo kí gbogbo yín délé alára. mo délé ajérò. mo délé ọwọ́ àràgún délé oníkòyí. mo kí gbogbo yín lọ́fà. mo kí wọn láàfin tìmì àgbàlélẹ́dẹ̀. mo kí gbogbo ọmọ arómọ láràn. ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. ẹ̀lẹ́ lòǹdó ẹ̀gẹ́ o. àkúrẹ́ olóyè mẹ́kùn. mo kí wọn lọ́wọ́ mọ́dẹ̀. mo kí wọn dáké. mo kí wọn dókò. mo kí wọn délé olúbàdàn. ìjẹ̀bú alárẹ̀. ọmọ àjàgbálúra. ọmọ alágẹmọ òró wọ̀yọ̀wọ̀yọ̀. ẹ̀lẹ́ lọ́ta odò. ọmọ ẹrú dẹdẹ wọ́mi. ọ̀yọ́ ọmọ aláàfin odò pàṣẹ kẹrẹmọdé ọmọ àtibá. mo kí gbogbo yín nífẹ̀ẹ́ àbúrẹ́. níbi ojú ti gbé mọ́ gbogbo wa. orírun gbogbo wa nílé Ifẹ̀ lọ́jọ́kọ́jọ́. ìtì ń já iyín ń dìsáná. lójú ayé wa tá a lékún. ẹ̀rí bí ti ń dẹyọ lójú ayé wa. gbogbo ọgbọ́n tá a ní àlò lọ́dẹ̀gọ̀. gbogbo àbùdá tá a ní àgbà lọ́dàbùpẹ́ máa wà lọ́wọ́. àlọ síwájú àlọ sẹ́yìn. àwa ń fìdí rondiro bí igi àdárọ̀ lórí igi. gbogbo akékaka inú wa ò tó dọ́pẹ́kẹ́. àtẹwé àti màjèsín ní wojú àgbà kí wọ́n sọ̀rọ̀. gbogbo ẹni apè lásíwájú ló forí mọ̀ síbi kan. àwa dàbí òròmọdìẹ tẹ́jọ́ ti pàyà wọn jẹ́. àmọ́ bí a fẹ́ rìn sí àmì yìí tọ́kàn. gbogbo ẹni a sì tún ní agbójúbára gbọ́kànlé. bísínẹ́sì ni wọ́n fi wá sí. gbogbo ọba aládé ni ò ṣe trọ́ọ̀sì. odò wa jagun iyán títí kò rẹ́rìn iyán jẹ. ìsáàsùn jagun ọbẹ̀ títí kò jèrè ọbẹ̀. orí jagun adé títí kò rẹ́rìn ọba jẹ. gbogbo ibi àfojú òpó sílọ̀ ní ti kú ọ̀ níbẹ̀. ṣé bẹ́ẹ̀ ni ó ṣe máa rí lọ. kí ni ká ṣe kí lọ́nà àbáyọ. ṣébélé bá san ni àwòrán ti mọ̀. ojú láì nírú ẹnu láì níyọ̀. ìrí ni sẹ́nìsẹ́ni lọ́jọ́. ẹni ọba ti rá ìka ìyàwó ọdẹ. ó yẹ kó mà wí pé ìkan láti tóbi jù kan lọ fún ẹran jíjẹ. ìpẹ̀lẹ́ o gbogbo ẹ̀yin ọmọ ṣé Buhari ṣe wàhálà. àwọn mákẹ́tì bó lọ́jà bó lójú ọjọ́ ṣeré. gbogbo ẹ̀yin ọmọ next level. ẹ̀yin nìkan lẹ́ ń dá ìgbádùn next level yín jẹ àbẹ́. ẹyẹ ò wá sọ fẹ́ yẹ mọ́pọ̀ kò ń bọ̀. bẹ́ẹ̀ àjọjọ òsì dùn bẹ́ẹ̀ nìkan ò bá ní. ẹnìkan ò lè làlàlà kó gbé àáké ọ̀là dání. kí wọ́n ó ní kílódé. ó ní káwọn tó kù ọmọ bá là láyé mọ́ni. lọ́dún 2015 ọmọ gbìyànjú gan o. oní Buhari nìkan ló lè ṣèjọba kọ́ dáa. àkọ́kọ́ oní yóò gbógun ti wà ìbàjẹ́. yóò gbé pẹtrólù padà sí 45 naira. kerosene yóò padà sí 50 naira. bẹ̀tì
bẹ̀tì ìfásitì di kérésì 145 naira là ń ra lítà pẹtrólù 280 naira ní lítà kẹrosẹ́ẹ̀nì kan gbogbo ntọ́gbà ló fún ní tòótọ́ o mo ní Buhari ní mẹ̀sáyà ọdún karùn-ún ìjọba òun mà ti ń pé lọ kí ní àǹfààní tó ti rí jẹ àbí ṣe ni Buhari ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bò lápò mo ní ṣé ká má ti pìrìdéètì bóyá pupa gbogbo àbí funfun ni òríjínà òpònú ni ọ́ ronú rẹ̀ wò sẹ́yìn sí 2015 báwo ni nǹkan ṣe wà ní táìmù yẹn èló ni wọ́n ń ta ráìsì èló ni wọ́n ń tepo èló ni wọ́n ń tòróró èló ni wọ́n ń ta tọ́kí èló ni wọ́n ń ta bọ́ gàrí lásán ṣé bó ṣe lé koko lónìí ló lè kankan nígbà yẹn ojú fọ́ etí di àgbẹ̀ ìsàlẹ̀ tó ya dé pàkọ́ lóye tí agọ̀ rẹ ti mú wa pàdánù láti 2015 wo àkùdé tí ṣé wàhálà rẹ ti mú bá wa ó ti sọ ìṣèbàjò di korofo ọ̀rẹ́ ligéètì ẹ̀ sí trader money lásán ó use ẹ̀ ọ́ dọ̀bù ẹ̀ bàbá di use the toilet campaign gbogbo amúbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni Buhari ti dá dúró Abba Kyari nígbà ojúṣe igbákejì ààrẹ ṣe ọ̀wà relevant mọ́lágbó òṣèlú wọ́n ń gbìyànjú àti yọ kó nípò ń bo lẹ́yìn àgbààgbà Yorùbá wà gan ẹ̀sìn wo ọmọ wa ti ń ṣẹ̀sìn ẹ̀ pé kọ́ máa bọ̀ nílé ǹjẹ́ ara àwọn àgbàgede ńlẹ̀ yìí ké sí ta làgbà tí Yorùbá ń tẹ̀lé lẹ́yìn ṣé dandan ni ká lè kó síwájú ká tó dìde ni ta ní ìjà fún ẹ̀yàn ọ̀la ìran Yorùbá náà irú àgbà wo lọ́mọ tí ń dùn wá lọ́kàn àgbà wo ló rò ó pé wọ́n yàn wá jẹ ta la ní tó lè gbèjà wa then ibo làwọn àgbà wọ̀nyí wà tí Fúlàní fi ń gbá wa lójú ibo làwọn àgbà yẹ̀yẹ́ wọ̀nyí wà tí Fúlàní fi ń yàn wá mẹ́bọ ìran Yorùbá ti dé ìkórìtà mẹ́ta tí dààmú àlejò àkàndá kásù tọ́ka dàbọ̀ ó fò yẹmẹyẹmẹ gbẹ́kẹ̀lé ẹkùn olókèrèwé jẹ́rọ ọ̀tọ́ bọlé famayọ ọ̀rọ̀ ń kò yànmọ̀yànmọ́ fẹ́ sọ̀rọ̀ torí òní kọ́ torí ẹ̀yàn la wa ni mo ti gbé Yorùbá síwá sẹ́yìn mo ṣàṣàrò lórí ẹ̀ mo wúlẹ̀ ńọ̀rá síwájú ẹ̀tàn ìdánidúró ìfàkókò ẹni ṣòfò ńlá ṣẹ̀ṣẹ̀ wá síwájú kiri kò sẹ́ni tó gbójúgbóyà tó lè léde wa ìṣòro bẹ̀sì tó wá ni pé Yorùbá ò lè panupọ̀ láéláé bẹ́ẹ̀ sì ni Yorùbá ò lè rìn lọ́nà kan èpè kọ́ ìgún àwòlẹ̀sìn kọ́ rárá ẹnu Yorùbá ọ̀kàn ní kò títí tá yóò fi dọ̀run ni ìdẹ́ni pé àwa gan lọ tara wa èkó ní gbẹ̀dẹ̀ àdá ìran Yorùbá náà ní í ṣera wọn ìran Yorùbá ní tú àṣírí ara wọn fẹ̀dí ara wọn síta ìran Yorùbá ní lẹ̀dí àpòpọ̀ tàrán tí ọ̀lẹ́rú kì í ṣe pé Yorùbá ò lágbà sí àgbà tó fẹ́ràn wa ni àríjẹ ní dé ìdàrú lọ́pọ̀ nínú àgbà tá a ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ń fẹ́ àpérò gidi àti tutù jù àti dákẹ́ jù wọ́n tójú wá yàn wá mẹ́bọ àwọn àgbà Yorùbá ò sì wé nǹkan kan kàkà kí n dọ̀bálẹ̀ fún Fúlàní máa kúkúkú kì í ṣòro àsìkò yìí jáde owó sẹ́ńtúrì wo nìyẹn kan because dojúmọ́ là ń dọ̀bálẹ̀ fún Fúlàní ẹ̀rín tẹ̀rín ti dùnú ńlá fi ń dìde gbọ́nra nù nítorí ń tá jẹ àtòrí ń tá fẹ́ jẹ abantá fẹ́ jẹ́jẹ́ owó òsì ló sì tún máa jáde lẹ́nu wa ìyá pé wòrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ arímúlẹ̀ kádọ̀ balẹ̀ fárárá òpè ámága Yorùbá ti ta ogún ìbí wọn fárá òkè ọya sọgúnsọgún là ń tẹ̀lé wọn bí àgùntàn agbóúnjẹ wa fún Fúlàní torí ọ̀kánjọ́ àtàrà ilé wa lọ́pọ̀ nítorí àtẹnujẹ èrò ọkàn tiwa ni pé wọ́n gọ̀ àmọ́ wípé wọ́n gbọ́ jù wá lọ wọ́n sì mọ òṣèlú ṣe jù wá lọ àkàndá mo wá ní sáwọn àgbà yẹ̀yẹ́ wọ̀nyí ò sí láyé ni irú àwọn òpònú yúùtì wo lọ́wọ́ ní generation yìí náà àwọn òpònú ọmọ tí ò ṣe é fi lẹ́fẹ̀yìn lẹ̀ fún wọ́n ń pẹ́ dẹ̀dẹ̀rin ní ó gbé yafos hospital sí Daura ó gbé Federal Polytechnic sí Daura Federal Medical Center ó mú òfò ẹ̀kú ní Katsina ó gbé lọ sí Daura Nigerian Army Base NDE Skills Acquisition Center ó gbé lọ sí Daura
now University of Transportation 18 billion naira lọ́yà sọ́tọ̀ fún wọn ti inaugurate ẹ̀ already lọ́jọ́ kejì oṣù kejìlá ọdún tá a wà yìí àwọn àgbà Yorùbá lajú lẹ́kàntàbà àwọn yóò ti Yorùbá òwe nǹkankan Buhari approve Air Force University ní Bauchi Police College ń bẹ ní Kano Nigeria Defence Academy ní Kaduna Army University ní Borno àwọn ẹrú nílẹ̀ Yorùbá ń pàtẹ́wọ́ bí kọ̀mpútà àwọn wèrè dèdèrè gbogbo wọn ò rántí mọ́ pé Nnamdi Azikiwe wá látọ̀nìṣà ọkọ̀ University of Nigeria sí Nsukka Amadu Bello wá láti Sokoto ọkọ̀ University Abusi Zaria Awólọ́wọ̀ wá láti Èkánná ọkọ̀ University of Ifẹ̀ sí Ilé-Ifẹ̀ èyí tó padà wá di Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Goodluck Ebele Jonathan ọkọ̀ University mẹ́sàn-án sí North mẹ́ta péré lọ́kọ́ sí South Buhari fẹ́ kọ́ University mẹ́ta ó gbé mẹ́tẹ̀ẹ̀ta sókè ọya ìyàtọ̀ nìyí láàrin ẹni tó fẹ́ ṣèlú àtẹni tó fẹ́ ṣèjọba àdúgbò ti ẹnìkan we are under Fulani Caliphate àwọn àgbààgbà Yorùbá ò dún péké àwọn yóò ti Yorùbá òwe nǹkankan Ahmed Lawan olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà ó sọ̀rọ̀ ó ní gbogbo tí Buhari bá ti gbé wá èlò wọn máa fọwọ́ sí àwọn àgbà wọ̀nyí dákẹ́ àwọn yóò ti Yorùbá ò rí nǹkan tó burú nínú rẹ̀ ìwọ̀n bá wa pélé mọ́ ká tún sọ̀rọ̀ wọ́n tún fẹ́ pa wá lẹ́nu mọ́ ilé-ìgbìmọ̀ asòfin ọ̀páàsì anti-corruption bill kò sí free education bill kò sí welfare bill kò sí free health bill wọn ọ̀páàsì job seeker allowance bill kò sí old age pensioner support bill kò sí death penalty fún treasury looter kò sí death penalty fáwọn asòfin tó pàdé bọ́jẹ̀tì kò sí death penalty fáwọn gómìnà àti olóṣèlú tó jíwó wa kó jẹ kò sí death penalty fún Boko Haram tí ń pa kúkúrú pa gígò kò sí death penalty fún Fúlàní ajínigbé tí ń terrorize ìlú káàkiri wọ́n wá fi death penalty sí 8 page wọ́n ti pàṣẹ béèlì ọ̀hún fún second reading bákan náà láti social media bill àwọn àgbààgbà Yorùbá sì dákẹ́ fẹ́m àwọn yóò ti Yorùbá òwe nǹkankan ògèdè aláìnírònú gbogbo Buhari rìlẹ́sì náírà 83 Boko Haram terrorist wọ́n ti kọ́kọ́ rìlẹ́sì 157 kan another 95 kan iléeṣẹ́ ológun sì tún sọ lẹ́nu lọ́lọ́ pé àwọn 500 kan ti tún sọ̀rẹ́ndà pé wọ́n fún wọn ní amnesty nìkan kọ́ ní bí èmi nínú ìjọba Buhari ń kó wọn dà síṣẹ́ sọ́jà ń kó wọn sí mobile police navy air force àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Boko Haram ṣiṣẹ́ ológun látòrí bí ọdún mẹ́fà méje mẹ́jọ Boko Haram ó ti luṣẹ́ ológun pa wọ́n ti pa ọ̀ká ìmọye yẹn o more than 50,000 people ló ti ti ọwọ́ wọn kú another 2.3 million ni wọ́n sọdá láìnílé lórí 276 Chibok girls tí wọ́n jí kó lọ́dún 2014 112 nínú wọn lẹ́nu kankan ọmọ láríjà wọn ìjọba fi ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù dọ́là gba àwọn ọmọ dapchi tí Boko Haram kó padà àyàfẹ́ ilé aṣàríbò nìkan tó lòun ò ní dènà sí faith òun gẹ́gẹ́ bí Christian sí Islamic religion ọṣẹ́ tí wọ́n ṣe sí Nàìjíríà ò ṣe máa fi ẹnu sọ bọ̀tì síbẹ̀síbẹ̀ Buhari dà wọ́n ṣiṣẹ́ ológun wọn ò rehabilitate OPC sí military wọn ò rehabilitate Bakassi boys wọn ò rehabilitate Niger Delta Avengers ó ní kí wọ́n pa IPOB tí ọ̀pọ̀ àyàn nípa ìfọ́náfọ́sù pẹ̀lú Operation Python dance torí pé wọ́n ń protest lásán pé àwọn fẹ́ Republic of Biafra Boko Haram tó ṣe wá lọ́sẹ̀ tí wọ́n destroy ìlú àtàìmọye ìletò ọ̀pọ̀ aya ni wọ́n sọ dáláì lọ́kọ ọ̀pọ̀ ọkọ ni ò níyàwó mọ́ ọ̀pọ̀ àwọn ọmọ ni wọ́n sọ di aláìní òbí láyé mọ́ gbogbo àwọn ọmọ secondary school tí wọ́n kidnap more than 1,000 ni wọ́n ta èyí tí wọ́n tà lẹ́rú wọ́n fẹ́ èyí tó wù wọ́n nínú wọn wọ́n kàn ń bá wọn tó kù ú lò pọ̀ lásán ni àwọn ọmọ ọlọ́mọ because gbogbo ibi tí àwọn ológun ti lé wọn kúrò wọ́n kàn ń bá kọ́ńdọ̀mù nílẹ̀ rẹpẹtẹ pẹ̀lú àwọn tébílẹ̀tì afúnilágbára àwọn àgbààgbà Yorùbá ò dán pékè àwọn yóò ti Yorùbá ò rí n tó burú nínú ẹ̀ àwọn ògùnú ọmọ gbogbo yín dákẹ́ gbé
ẹni pé wọ́n fi amúnimóyè mú lọ́pọlọ. bó o bá ti sọ̀rọ̀ against Buhari hate speech ni. bó o bá ti sọ̀rọ̀ against àwọn gómìnà hate speech ní ń jẹ́. tó o bá ti sọ pé nǹkan táwọn aṣòfin ṣe ọ̀dà tàbí àwọn mínísítà hate speech ni. bó o bá ti lè sọ̀rọ̀ nípa Ruga grazing road tàbí Party colony hate speech ni. bó o bá ti ní Buhari ọ̀bọ̀wọ̀ fún rule of law wọ́n fún ọ ní death penalty. bẹ́ẹ̀ sì rèé social media nìkan lágbára wa. wọ́n ní pé èèyàn lè wí lórí rédíò pẹ̀lú tẹlifíṣàn. síbẹ̀ àwọn àgbààgbà Yorùbá wọ̀nyí dákẹ́. àwọn yóò ti Yorùbá òwe nǹkan kan. ajagun fẹ̀yìntì Muhammadu Buhari ti múra. wọ́n fẹ́ jẹ gbèsè díẹ̀ sí i. wọ́n fẹ́ yá $29.96 billion. that is $30 billion. wọ́n gbèsè $83 billion tí wọ́n ti jẹ tẹ́lẹ̀. and that will make our gbèsè equal to $113 billion. wọ́n sì bá gbèsè $35 billion. ìyẹn ní 2015. kí ni wọ́n fi èyí tí wọ́n ti yá sẹ́yìn sí. ṣé èèyàn kí n máa yẹ ntọ́ bá ní. òfin tó bá bọ́ sọnù lọ́wọ́ ẹ̀. Ọbásanjọ́ alárẹ̀mú nìkan ni ọ̀jẹ̀ gbèsè. $35.916 billion. ní gbèsè wá wà nínú oṣù kẹfà ọdún 2005. ìgbà tó di 2006 Ọbásanjọ́ san $18 billion fún Paris Club of Creditors. ó balance pẹ̀lú another $4.518 billion. òkìkí ọlá tó san gbèsè tá a jẹ London $2.15 billion. a sì tún lè tọ́ka nǹkan tó ti ṣe. ẹ̀mú ló mú fóònù wọlé yìí wá. àìmọye títì ni wọ́n ṣe tàbí tí wọ́n du aláìsí lásìkò àrẹ̀mú Ọbásanjọ́. àjọ fẹ́mà ní ìsàbòlẹ̀ òpópónà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà. ìwà ni Buhari fi $83 billion ṣe. kí ni yóò fi another $30 billion tó fẹ́ yá ṣe. wọ́n fi sponsor Boko Haram ní 2016. ni wọ́n ti fẹ́ yáwó ọ̀hún. Sàràkí ní ọgbà fún wọn. torí ẹ̀ ni wọ́n ṣe gbógun ti Sàràkí. ìyá rẹ̀ ni Sàràkí ń jẹ lọ́wọ́. bí wọ́n bá yà púròfù ẹ̀ pẹ́rẹ́. àfàìmọ̀ ká mọ̀ sí gbà. àfàìmọ̀ kémi àtẹ̀yìn ọmọ sì rú. kí wọ́n má rí colonize wa. wáyé tí wọ́n fẹ́ yá owó yẹn. ta ni yóò san gbèsè rẹ̀ padà. àwọn owó tẹ ilé rí gbà lọ́wọ́ àwọn olè ìjọsìn gan. àgbẹ̀ nínú pépà nìkan lẹ ti rówó gbà. ẹ̀ ṣe lu Sunday Abacha tẹ ẹ náà kù. wáyé tẹ ẹ fẹ́ yáwó. nígbà tẹ ẹ ní lẹ́yìn ìgbà tẹ ẹ ti bọ́dà. dojúmọ́ ìlówó gọbọi ń wọlé fún wa. ṣebí dojúmọ́ là ń tepo. iṣẹ́ àtòsí òsì torí ẹ̀ kó dínkù. kò fi wá lọ́rùn lẹ̀. Nàìjíríà yìí ni poverty capital. poverty ń pọ̀ nílẹ̀ yìí lójoojúmọ́ ni. kò sóúnjẹ kò sówó. kò sódò òpópónà gidi. ilé ìwòsàn wọ yàtọ̀ sí mọ́ṣúárì. kò sí affordable qualitative education. Nàìjíríà ti overtake India as the poverty capital of the world. kàkà kó dínkù ó ń pọ̀ sí lójoojúmọ́ ni. kàkà kó san ìnájà pípa lórí ogun fojoojúmọ́ pa. àwọn tí ń wẹ̀ nínú iṣẹ́ àtòsí ní Nàìjíríà as at April 2019 wọ́n jẹ́ 91,601,377 people. but ní 6 months later ìyẹn ní October same 2019 tá a wà yìí ó ti di 94,470,533 people. láàrin oṣù mẹ́fà péré ó ti áàdì 2,969,158 people more than the population of Gambia. ìṣẹ́ tí ń bẹ ní nọ́ọ̀tì ọkọ̀ ju ti sáùtò lọ. ọ̀dọ́ wa mọ ibi tó rí Yorùbá ò ti pé rárá. ìgbé káàkiri nírònú káàsì láwọn àgbàgede. poverty ń shift àwọn Haúsá Fúlàní kúrò ní nọ́ọ̀tì because kò sí alternative fún wọn. Chad àti Niger ò ṣe é dorí kọ. dojúmọ́ lè kún sí. dojúmọ́ ní Ìbàdàn kó kẹ̀tíkẹ̀tí. ìpínlẹ̀ Ọ̀ṣun kún sí ni lójoojúmọ́. ìpínlẹ̀ Kwara ń gbàlejò. ìpínlẹ̀ Kogi ń kún sí ni. ìpínlẹ̀ Èkìtì ọ̀gbẹ́yìn. bẹ́ẹ̀ ni wọ́n wọlé sí ìpínlẹ̀ Ondo. Haúsá Fúlàní lu South West pa. and do you know the irony? Yorùbá ò rí bí sálọ. àbí ń bọ̀ lọ fẹ́ dorí kọ. bí wọ́n ṣe ń pè sí àtòsí ràn wá ní South. àwa ò lè sá lọ sí North. torí wípé a
aṣálẹ̀ gbangba la fẹ́ sá lọ yẹ. option tí ń bẹ nílẹ̀ ní kí àwọn ọmọ sáròkè òkun tàbí African countries tó bá súnmọ́ wa tí wọ́n sì tó bẹ́tà díẹ̀ tó èèyàn lè rí jẹrí mu lọ́dọ̀ wọn. àárín ní dèdèrìn ara ti ń rìn lẹ́yìn tó fi yẹ kó o máa wá ẹkún mu because bá a ṣe ń travel là ń fi lé wa sílẹ̀ kó tó di pààrọ̀ tí a ti padà wálé àlejò ó ti jẹ gàba lórí ilé wa àlejò ọ̀ràn tí ò sì ní ṣe é lé ni ní ọba fúlànáìsì wa láti síbẹ̀ àwọn àgbà Yorùbá ò dún pẹ́kẹ́ business as usual ni àwọn yóò ti Yorùbá òwe nkankan oníyà àwọn ni ó sì jẹ gbogbo ẹ̀ 2023 ti Yorùbá ń wò gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ Buhari àti Fúlàní tó ti yọjú kàjáde ṣé mo sọ̀rọ̀ kan já sí ẹgbà mi gbọ́ mo ní kó tó di 2023 Haúsá Fúlàní ayọjú kàkan jáde wọn kọ́kọ́ divide wa àwọn tó máa gbé àpótí nílẹ̀ Yorùbá yọ̀ pọ̀ lẹ́yìn ẹ̀ ni wọ́n fààyàn kalẹ̀ lókè ọya irrespective of political party mo sì trust wọn pé gbogbo wọn ló máa support ẹ̀ ẹ̀yin ọgbọ́n tí àríwá sọ ni will vote for only northern candidate irrespective of political party Alhaji Musa Lima ló sọ bẹ́ẹ̀ acting chairman àríwá consultative forum ṣe bọ́ gbọ́rọ̀ lẹ́nu Tanko Yakasai ó ní Buhari doesn't need southwest anymore ṣé kò wá ráìtì rí oníṣẹ́ kò rí sọnù epo ẹ̀gúsí ti tún do Nàìjíríà mọ́ lẹ́yìn ìgbà tá a ti fi pàǹtàjì yẹn àwa sọ pàǹbẹ́ náà every time ni wọ́n sọ Yorùbá dààmú pọ̀ sí ìjọ ọmọ reason tí Buhari fi ń bá Ọ̀ṣínbàjò jà tí Buhari fi ń bá Ọ̀ṣínbàjò jà because ọ̀pọ̀ èèyàn ní pé kí Ọ̀ṣínbàjò ṣe gan láì tí wọ́n fi ń treat ẹ̀ badly lórí àwọn ìgbésẹ̀ kan tó gbé tí ò dùn mọ́ Buhari nínú as acting president Ọ̀ṣínbàjò yọ director general DSS Lawal Musa Daura kí Buhari ó tó tòkè òkun dé ó dì tó yẹn ó kó àwọn DSS kó lẹ́yìn rẹ̀ Buhari dé ó dá Musa Daura padà bákan náà ni acting chief justice Buhari ti nominate ẹ̀ lẹ́ẹ̀kan ọ̀nà méjì ló fi sì là kalẹ̀ ẹ gbọ́dọ̀ nominate ẹ̀ as acting chief justice lẹ́ẹ̀mejì àyàfi tá ò bá fẹ́ confam ẹ̀ later as chief justice ètò lówóra méjì tí Ọ̀ṣínbàjò ṣe Buhari nìyẹn o yóò sì fojú Ọ̀ṣínbàjò rí mọ́ bo àwọn tọrọ òye ní pé lóde tí Tinubu ò lè bá Ọ̀ṣínbàjò bẹ̀bẹ̀ wọ́n ti gbàgbé pé Tinubu ní ambition ó fẹ́ jàre ní 2023 Tinubu sì mọ̀ wípé Buhari sọ̀rọ̀ yí lọ́kàn padà àti pé ntọ́ máa dà ambition ti ẹ̀rú kọ̀ fẹ́ lọ́wọ́ sí ọmọ wí Buhari kì í gbàgbé nǹkan ó ní I can forgive but I don't forget Buhari ní ambition fún third time tó èèyàn kan bá sọ pé rọ́ ni wọ́n tàn ọ́ ní Buhari fẹ́ padà wálé kẹta tó mọ̀ ní pé ó ti ń gbìyànjú béèlì tó tààmù ó ti pàṣẹ first reading yóò lo 6 years one term ó bá fi padà wálé kẹta àwọn ààrẹ tí bá wá lẹ́yìn rẹ̀ ọdún 6 péré ni wọ́n máa lò ó sì ti mọ̀ wípé òun ò ní èdè Yorùbá mọ́ ó ti relegate ọmọ Yorùbá tó lẹ́nu ń bẹ̀ Yorùbá sì kọ́ ní control National Assembly ṣẹ̀rí pé wọ́n gbàjò wá lọ àwọn àgbààgbà Yorùbá dákẹ́ àwọn ọba ilẹ̀ Yorùbá ò dún pẹ́kẹ́ àwọn yúùtì Yorùbá wọ̀ sí àwọn ọ̀dọ̀bọ̀ yọyọ yúùtì tí ò nírètí ọjọ́ ọ̀la àwọn òpònú ọmọ gbogbo Buhari ti bọ́dà ní sáìtì ó sì bọ́dà kalẹ̀ lókè ọya pẹ̀típẹ̀tí ni wọ́n ń kó ráìsì wọlé House of Rep member tó wá láti Daura ní Katsina nìyí ó yá gbọ́ nǹkan tó sọ. From Katsina State representing Sandamu, Meadua and Daura. Thank you very much, Sada, for raising this observation. So I came back yesterday from Daura. I was ambushed by the communities there due to the hardship they are facing there due to this one, closure of the border and the 20 kilometers instruction given by custom. From Daura to Kongolam, that's the border, international border. It's 18 kilometers. From Mr. President's house, leaving home, his bedroom, to the border is just 13 kilometers. That's a very good point there. We all know the borders are closed, but they still allow things to go in and out. I'm a living witness, and I stand to be corrected. Therefore, yesterday, I was there around 1 a.m. Nobody knows. I saw what they are doing. So, sir, the custom need to be invited here, and they need to be questioned.
This is the National Assembly. We need to know what is going to happen before you take any instructions, such very weighty orders to shut down the border, 20 kilometers. And my last local government, which is Meadua, is 0 kilometers with Niger. I was there, my network service was orange. That means I'm not in Nigeria. So you see the kind of interwoven we have with them. So please, I need a support from each and every member. Things are happening in the border. Despite they are closed, they are not closed. They pay each car in the night to go in and each car in the night to come in from Niger. We should not deceive ourselves. If we want to do the right thing, let's do it. If we are not going to, let's allow it. Thank you very much. bí wọ́n ṣe ń gbé ráìsì wọ nọ́ọ̀tì nìyí o bí wọ́n ṣe ń gbé ráìsì wọ nọ́ọ̀tì nìyí o wọ́n gbé àpò ráìsì sínú àpò ẹ̀wà wọ́n á fi ẹ̀wà yí i lára àbí kí wọ́n gbé sínú àpò ata olórí burúkú wọ́n wá mú àwọn obìnrin Yorùbá tí wọ́n ró dèríkà ráìsì méjì má sọ nítorí ntọ́mọ wọn jẹ àwọn àgbààgbà Yorùbá ò rí ntọ́ bá dì nínú ẹ̀ àwọn ọba aládé wa dákẹ́ fẹ́m àwọn yóò ti Yorùbá òwe nǹkankan wọ́n ti sọmọ yín di bẹ̀wù dání 10,000 naira ní pẹ́ káàkiri ọjà ìhó vice president tó tó ti ń pariwo use the toilet níbo ni ò ní fọ tọ́lẹ̀tì ọ̀hún gan àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ àjàó àró awíkóńpá sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ mo gbọ́ pé àwọn àgbà Yorùbá kan ń pè fún ìbò presidency ní 2023 àwọn èèyàn kan wá ń pariwo bẹ́ẹ̀ ntọ́ yẹ kí wọ́n sọ ni wọ́n sọ o àwọn rò wípé kò tí àwọn ní lọ́kàn ní pé apárò kan gájú kan lọ Yorùbá ti jẹ́ kí yíbò náà ọjẹ́ bàtì ọ̀yẹ́ kó ti ẹnu Yorùbá jáde ọ̀sẹ̀ tó bá wù yíbò kí wọ́n fira wọn gbọ́ tó bá wù yíbò kí wọ́n fira wọn dá lára òkú tí kì í ṣe tẹni ọjọ́ tó fọ́ àbí kàn mí dàbí òkú ìyá àdèlé bí yíbò jẹ pẹ́sidẹ̀ntì ní 2023 ọ̀yẹ́ kó ti ẹnu tiwa jáde o jà fúnra ẹni kò sí jà fójú ìrà ìyá kankan ò fẹ́ kòkòrò Yorùbá dé àwọn ọdún ni kì í sàrún náà bẹ́ẹ̀ dìbò nígbà ẹgbẹ̀rún ní Nàìjíríà láéláé Ìbò lè jà rẹ àfi bí ọba lọ́wọ́ ìdìbò nínú tí wọ́n kàn gbé e fún wọn lásán èwo làbọ̀rọ̀ wá wú láyà kápá gómọ èwo làbọ̀rọ̀ máa pè fún nǹkan tí ò lè ṣẹlẹ̀ a ti mọ̀ pé ò lè wáyé mẹ́wàá àwọn àgbààgbà Yorùbá nìṣòro wa àwọn àkókò òbí sànsẹ́rà dáradà àwọn àgbà òsì àkókò òjòyè gbogbo àwọn olórí burúkú àgbàyà tí ń fọjọ́ ọ̀la ti wá tayọ̀ ẹ̀ ní jèrè tọmọtọmọ bẹ́ẹ̀ ṣe rójú ọ̀nà ńlẹ̀ tẹ́ kàn ń kọrí wa sí gbófò nọ́tì torí tẹ́ jẹ tí yọba tẹ́ fẹ́ jẹ́jẹ́ Ọlọ́run ó fìyà jẹ ń tọmọtọmọ gbogbo yín ti mọ̀ wípé Fúlàní ò lè fún wa ní regional government bá a ta kìtì forí sọlẹ̀ Fúlàní ò ní fẹ́ kágbára ó kò ní nọ́ọ̀tì the only solution ni ìyapa kọmọ lọlẹ́mọ́ káfí ó lọ láfẹ̀ ọlọ́mọ gbọ́mọ ìyá ẹ̀ oníkálukú gbókọ̀ lé bàbá rẹ̀ kálu 10,000 years kọ̀ gẹ́gẹ́ bí Nàìjíríà kò yẹ mú ẹ̀sọ́ rere jáde àwọn ọ̀jọ̀gbọ́n Yorùbá lọ́mọ ìyé àwọn àgbààgbà Yorùbá mọ̀ wípé kò sí solution méjì àwọn ọba aládé wa mọ̀ wípé tá a bá fẹ́ ṣerú mọ́ a nílò Odùduwà republic àwọn ọ̀dọ́ Yorùbá nìkan ní sàsùnpéye èyí tó ní làákàyè nínú wọn ò tó nǹkan gbogbo wọn pátá gbà ni wọ́n ponú délẹ̀ bí wọ́n bá ti róúnjẹ jẹ wọ́n gbà pé ìṣòro tán wọn ò lárògẹlẹ̀ pé ayé àwọn ń lọ díẹ̀díẹ̀ Odùduwà nation ní ilé ìfọ̀kànbalẹ̀ Odùduwà nation ní ọrọ̀ ajé gidi Odùduwà republic nìkan láti lè fẹ̀dọ̀ lórí òróǹro Odùduwà nation láti lè bọ́ lọ́wọ́ ìṣẹ́ àtòsí tó mu wá lọ́rùn dọ́dọ́dọ́ Odùduwà republic làwọn ọ̀dọ́ tó kàwé ti lè ríṣẹ́ sí 1,000 years pẹ̀lú Nàìjíríà asán lórí asán òfò lórí òfò ni ọ bẹ̀tì pẹ̀lú Odùduwà nation Yorùbá ní àkóso lórí ilẹ̀ rẹ̀ àkóso lórí ọrọ̀ ajé ẹ̀ àkóso lórí nǹkan àlùmọ́nì tí ń bẹ nílẹ̀ Yorùbá a máa ní àkóso lórí ọmọ ogun wa àkóso lórí agbófinró tiwa àkóso lórí bọ́dà àkóso lórí airport àti seaport kìkìdá ọmọ Yorùbá ni yóò máa wà ní custom immigration NDLEA police force air force mobile police civil defence navy àti bàbá ìlọ gbogbo Yorùbá ló yẹ kó support Odùduwà nation àjò olédùn kó nílé ọmọ rere ojúdẹrẹ ò ní pẹ́ ládùn títí kọ́mọ́rè wò tẹnitẹni èkìsà lọ́láàtì ẹlẹ́nu rírùn lọ́làmọ̀yá ẹ̀ oníṣòúnjẹsọ ẹ̀ lọ́sẹ̀nu yankanyankan àti ṣu àtẹnuṣe bóun ló ní nǹkan ẹ̀ ń bọ̀ sí
bọ́sì àjò èyí ò tiẹ̀ wá dùn àjọṣepọ̀ tọkàn bí ìbóre every time là ń wéṣẹ ọdún mẹ́rin ilẹ̀ ń ṣú ilẹ̀ ń mọ́ omi àti wọ́n ń dàgbà sí lójoojúmọ́ bá a gbádùn ọlọ́jọ́ ń tajọ́ rẹ̀ akíkanjú ni Yínká Odùmákin ìyẹn Fẹ́mi Fani-Káyọ̀dé òṣèré kókéré pòfẹsọ Wọlé Ṣóyínká ọ̀dákẹ́ Gani Adams ń gbìyànjú Ọbásanjọ́ ń kópa tiẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà Olórogún Adébánjọ ń gbìyànjú agbára tiẹ̀ Aṣíwájú Olúmáyọ̀bá ògbẹ́yìn Ọbalóyè Àdìmúlà ń gbìyànjú púpọ̀ Fáṣọ̀rántì Òsínmẹ̀ bàbá wa Ayọ̀ Adébánjọ òye ké tantan bọ̀tì ó dùn ní ó sì pààyàn lẹ́kọ̀ọ́ pé ariwo wọn ò sùsọ́nà kan I'm very very sorry èròǹgbà wọn pín yẹlẹyẹlẹ ní meanwhile Yorùbá ni gbogbo wọn dà á fún àfi kí Yorùbá má ṣòro wọn ọ̀pọ̀ ń dákẹ́ lásìkò tó yẹ kí wọ́n sọ̀rọ̀ ọ̀pọ̀ orí àti lásìkò tó yẹ kí wọ́n rí àti ọ̀pọ̀ orí àti pẹ̀lú action ariwo lásán la kàn ń pa lójoojúmọ́ kiri bóyá wọ́n ń bẹ̀rù ikú ni wọ́n ń bẹ̀rù kí wọ́n má gbé àwọn òótọ́ sí ni o the fear of Buhari and DSS is the beginning of wisdom but gbàmígbàmí ò yàgbà ẹranko búburú ń lè mẹ́bọ̀ yọdẹ bẹ́ẹ̀ni àgbà wọ̀nyí bá fẹ́ ràn wá lọ́wọ́ ẹ bá wa wí fún Nàìjíríà pa àfẹ́ kò lára wọn ẹ sọ fún wọn pa àṣẹ mọ́ kì í ṣe tógun tìjà kọ́ rárá ìgbéyàwó tí ọba ti sáyọ̀ nínú ẹ̀ kákó nínú ẹ̀ ní ẹ bá wa kọ lẹ́tà sí àjọ United Nations ẹ kọ lẹ́tà sí orílẹ̀-èdè Amẹ́ríkà ẹ kọ lẹ́tà sí ECOWAS ẹ kọ lẹ́tà sí Queen Elizabeth kí Queen Elizabeth kí wọ́n wá tún nǹkan tí wọ́n sun papọ̀ pátì kókò kọ́ lè yan fi sọ̀rẹ́ o bá a bá bẹ́ẹ̀gùn ilé bàbá ẹni fọ́dún méje tí ò gbé ni àfẹ́lẹ̀ àwo sàmì ìbọn ni eégún tó dún fógún ọdún tí ò rówó mú wálé tí ò sì tó lérò lẹ́yìn ọ̀tọ̀ ká parọ́ eégún bẹ́ẹ̀ tí ká gbé gàlèdè lárugẹ ẹ̀wà Yorùbá òpó òun òkú kòkò Fúlàní tó jókòó sí di apẹni ọ̀dánu dúró àwọn ọmọbìnrin Yorùbá ti di aṣẹ́wó tán káàkiri ìlú òkè òkun Italy ni France ni Belgium Libya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Àkàndá ni mo ṣe ní àti tó ní kọ́ mo ń wọ́n mọ́là ìgbẹ̀yìn òkú ẹ̀ ni ò ní dá o because bàbá tó ta àgbàdo rẹ́rìn ọmọ ẹ̀ náà dákọ̀ tí ó sunkún gbogbo Yorùbá lèmi ń ẹrù fò ní pọ̀pá sí pé ká ronú ká má bàa ṣẹrú kalẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ ẹ gbọ́ gbówó yẹ ẹ má mọ lò èrò tètè dé èrò jáyè ó gbọ̀n èrò là ń wí fẹ́rò ẹnìkan ò ní gòkè kọ́mẹ́sọ̀ Àkàndá ń ó kéde ọ̀rọ̀ mi bàbá ẹ láìkí péèdè mi lórí Facebook Àkàndá ọ̀rọ̀ Àwíkóńkó ẹ subscribe sí YouTube channel mi Àkàndá ọ̀rọ̀ Àwíkóńkó ẹwà èdè Yorùbá TV akọ́mọlédè Yorùbá TV ìkórìtà kò yé mi ẹjẹ́ àpàdé lórí Twitter @Àwíkóńkó @Àwíkóńkó bọ́ bá sì jẹ́ lórí WhatsApp +1-937-969-0257 +1-937-969-0257 bọ́ bá sì jẹ́ lórí wẹ́bsáìtì mi www.akandaoro.com www.akandaoro.com àwọn previous video tí mo ti ṣe kọjá tẹ̀lé fẹ́ padà àwọn àyọkà mi ní sísẹ̀ntẹ̀lé ẹ lè gẹ̀ẹ́tì ẹ̀ lórí wẹ́bsáìtì mi www.akandaoro.com akandaoro.com 1,000 naira lórí ọ̀pá àpọ̀jù láti ran iṣẹ́ ọpọlọ lọ́wọ́ o ti gbádùn more than 100 episodes ọ̀fẹ́ ni ngọ̀tá fún èèyàn tẹ́lẹ̀ ó yẹ kó sọpọ́ọ̀tì mi o lè béèrè líǹkì wẹ́bsáìtì lọ́wọ́ mi lórí WhatsApp +1-937-969-0257 +1-937-969-0257 kílíkì lórí líǹkì yẹn láti. Túnà Anselma ìgbéra ẹni níyì ti wà lórí afẹ́fẹ́ báyìí o ní gbogbo ọjọ́ Jímọ̀ lórí iléeṣẹ́ wa Naija 101.1 FM láti aago 6 títí di aago 8 àṣálẹ́ láti ṣe olùgbọ̀wọ́ ètò yìí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 077-690-51172 077-690-51172
51172. New Era and Sooner and Self-Esteem, your educative, empowerment and development program. Fridays on Niger 101.1 FM, 6 p.m. to 8 p.m. For sponsorship, please contact us on 077-690-51172. 077-690-51172. You can send us an email